tẹ́ ẹ̀ fún lóyún ni. mọ̀jà àbá mi lóhùn. ṣé ẹ wá gbà wọ́n gbọ́ ni. nígbà tó ní èsì April. Wọ́n la kọ́ pè náà nígbà tó ti gbé èjì kìíní kan àáfìdí rántí lẹ́yìn. bàbá. wọ́n ṣàní èjì kankan àáfìdí rántí. kò sí báyìí láti tún gbé èjì báyìí ìdìrán ẹ̀yin náà. èjì téèbù wà. èjì ọlá wà. èjì dòkun wà. èjì dòkun wà. èjì olówó pé o. èjì dìran làwọn fi sí àwọn àti ẹ̀jọ́ sọ́dẹ̀. tí a máa fún mi fìlà ọ̀run pé ọ. èmi kọ́ ni mò ń pè é wọ́n ń fẹ́ mi náà ni. ọkọ ló yẹ fún fìlà ọ̀run. tí wọ́n bá sì fún mi lẹ́yọ̀ kan rí kankan lórí mi rí nítorí wọn ò fún wọn kàn án láàrin ara wọn. ọkọ olóyún náà ò ní sáwà lọ́yọ̀ ń pè ọ ni ẹ lọ bá àwọn ọ̀yọ́ ń pè ọ. ṣé báyìí náà wọ́n rí wọn ń ta tó mọ́ wá bí. ṣé ẹ rí lórí pásítọ̀ náà ni. ẹ rí lórí pásítọ̀ náà. èèyàn dúdú kan báyìí ni mo rí tó dúdú. èèyàn dúdú ọ̀hún. nígbà tí mo fi ta lọ́jọ́. èèyàn náà lọ́jọ́. mo fi nù. ọmọ mi rántí 1978 kẹ́kọ̀ọ́ gbé dúdú kan báyìí wá I found it. àwọn ẹ̀rọ pé kí lè fandi wọ́n lẹ́gàn I found it kí ni wọ́n fi kankan sí after be 3 months wọ́n kàn gbé new life in Jesus. Suspense. Okay, deeper life. wọ́n kàn tó shoot deeper life to prominence nìyẹn. I found it kí lè fandi what have you found ta lórí nǹkan. kí wọ́n lo àwọn kìnìún yẹn fún tó wọ́n ṣe láti gbé ọpọlọ wọn sókè ni. No, suspense ni it's one of the strategic ways of arousing people's thoughts and curiosity. You make them to be more curious. ọmọ wò pé kí ló ń ṣẹlẹ̀ kí lè léyìí the more you are curious the more you want answers. Definitely. Do you understand? So you're waiting for answer you're waiting for what's going on. Exactly kí ni nǹkan tọmọdé dàgbà máa pé what exactly is going on. So more curiosity ni ó máa kọjá brain ẹ seriously. At the end of the day tó bá rí answer you are taking about. àwọn tó gbé kínní yẹn kalẹ̀ wọ́n fi raise curiosity àwọn èèyàn. Curiosity ni pé something is coming something spectacular something you have to wait for something that arouses the subconscious. Okay tí mo sọ sí. tó bá jẹ́ àwọn èèyàn kan lọ́nà ìgbéga lẹ́yìn gan. ó ní ènìyàn náà ní aláwọ̀ èèyàn yẹn kà. No, you don't say that when you arouse people's subconscious. ṣe àṣírí àwọn èèyàn ní ibi tó ṣe bẹ́ẹ̀ náà ni. No, you are not getting it. ṣé fún yín lápẹ̀rẹ̀. You are not getting it. You are not getting what I'm saying. So I'm going to say o fẹ́ bẹ̀rẹ̀ kan ní ìsìn o wá arouse emotions àwọn èèyàn o arouse senses àwọn èèyàn láti wà in expectation of what is coming. So you understand things there is no crime in that. You make people to follow it. You make people to get attached to it. You make people to think about it. You make people to discuss about it. So you understand? And the more you do that, the more you make them endeared to the project. That's it. èmi náà máa ń lò ó wúlò fún mi náà. ó yẹ lò kan láàárọ̀ kẹ́ ẹ kọ́kọ́ forí rìn kẹ́ ẹ kọsẹ̀ òkè ẹ wá wọ studio kí kámẹ́rà wá gbé káwọn èèyàn aráàlú wa máa wò pé kí ló ń ṣẹlẹ̀ tó bá kẹ́ wá fìdílé lẹ́wọ̀n náà èjìdì rẹ̀ ni. kọ́mìnrin èjìdì rẹ̀ káwọn èèyàn kò lè. a kú jùmọ̀ a kú ọ̀sẹ̀ tuntun tá a tún mú lónìí a dúpẹ́ Ọlọ́run tó pé ó fún wa lálàáfíà tá a lè tó sì múnú wa dùn àtàwọn tó ń gbọ́ wa lé náà tunu yín dùn inú wa tó ń dùn kò ní dìbànújẹ́. Comrade Ọmọlolú Èjìdìran lórúkọ mi. Honourable Speaker and the head of the Parliament. Parliament ò ní bàjẹ́ o. Àmín. àní impeach pa speaker o. nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀ sí àwọn. àní impeach speaker o. àwọn tó bá fẹ́ impeach lọ́nà ìtọ̀ mutiny ni. ọ̀tẹ̀. ọ̀tẹ̀ ni mutiny ni. a sì wà tutọ́ tó kù. Ṣẹ́gun Ògúnbẹ̀ lórúkọ mi ẹ káàárọ̀ gbogbo ẹni tó ń gbọ́ wa you welcome on board. Ok, Oriyomi Hamzat lórúkọ tèmi náà
ẹ kú ojúmọ́ ẹ káàbọ̀ sí inú ilé wa o ẹ káàbọ̀ sí ibi tí aráàlú àti àwa tá a wà ń bì tá a ti jọ ń fojú sùnùkùn owó ọ̀rọ̀ sùnùkùn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa léyìí táwa nígbàgbọ́ pé ọkàn gbogbo wa la fi ń ṣe bí ìbéèrè pé sókàn wá ẹ jẹ́ àkọ́kọ́ béèrè lọ́wọ́ eléyìí the People's Parliament fẹ́ béèrè láàárọ̀ pé ẹ gbọ́ sókàn wá gáàsì tí wọ́n fi ń dáná pàápàá jùlọ ẹ̀yìn lè sọ bòmí o ṣùgbọ́n tí Ìbàdàn yìí ọ̀wọ́n tẹ́ ẹ bá ti débi tán wà báyìí yóò pín tí mo lè rọ́ wà ń bẹ̀ Gasland ni mo kàn rí kíní kan tó kọ lánàá pé bóyá 1000 ní o kíní pé ó ti wálẹ̀ lọ́dọ̀ àwọn o ó sì ti wà lọ́dọ̀ àwọn o pé 1000 ní o èlò wíwọ̀n kówó ẹ̀ lòkè yàtọ̀ sí wíwọ̀n kí wọ́n máa wá kiri o méjèèjì ló fẹ́ papọ̀ lẹ́ẹ̀kan náà jẹ́ òní ọ̀wọ́n owó ẹ̀ lòkè wọ́n tún wá káàkiri kí ló fà á náà tẹ́lẹ̀ kí ni pengasan jẹ́ òní lọ́fà àwọn àti Dangote àbí nǹkan míì tó ń ṣẹ̀ṣẹ̀. torí ẹ̀rù ń bá mi fún kankan ni pé forces of supply and demand àwọn kan ti jókòó sí díẹ̀ tí wọ́n bá ti di pé demand fún nǹkan ó ti high wọ́n wá wò rẹ́ bí àǹfààní láti mú ìnira báráàlú because èmi kàn wò níwòye tèmi ni pé kí ló lè bí tó fi di pé gáàsì the supply of gas ní but ṣé supply yóò tó ni mi ìgbà kò tó kí ló wà ń di ètò fi di pé price ẹ̀ lọ sókè because now tẹ́ ẹ bá rà ládùúgbò ọ̀tọ̀ ní price tàgbólé ọ̀tọ̀ ní price ti àwọn plant tẹ́ ẹ bá ṣe ládùúgbò lọ́pọ̀ ọgbà àwọn èèyàn máa ń complain pé tàdúgbò èkún tó gẹ́gẹ́ bí nǹkan tẹ́mi èmi náà ṣe ń rà bẹ́ẹ̀ kì í kún bí ti àwọn plant ó tún mọ́ wọ́n ju ti àwọn plant lọ mo lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń fà tó fi di pé ó ń lo òkè kò yé mi because wọn ò give excuse kankan síta pé there is insufficient supply of gas tí àlàyé bá wà lórí ẹ̀ ni a lè sọ pé ókè o bẹ́ẹ̀ tó ní pé kò tó and the remaining one tó wà nílẹ̀ price gbọ́dọ̀ gorí ẹ̀ now price wọn go wà uniform àwọn kẹta ní 15 àwọn kẹta 13 èyí mo gbọ́ náà ládùúgbò mi 12 ló ń ta pa wọn. ní gas àbí ní plant. ní o ládùúgbò. tààrà àdúgbò yẹn náà plant náà ti ń lọ rà. bẹ́ẹ̀ ni àwọn náà fi tiwọn lé gẹ́gẹ́ bí olókoòwò ẹnìkan ìṣòwò kò yí wọ́n fi tiẹ̀ náà lé níwọ̀n bá tiwọn náà tó dáwọn náà fi ń gbéra tí wọ́n fi ń jẹun nìyẹn but tó fi ń dipò wọn tara wá ní àwọn èèyàn bíi eléyìí alẹ́kẹ́ tó sọ fún mi pé tí o bá ṣe lóun wọ́n mọ̀ lè du èdú náà tún wọ́n. Honourable Speaker. ṣẹ́rí àfojúsùn kẹta nínú iṣẹ́ ìdàgbàsókè tó lálòpẹ́ ó ní ìlera àti ìgbáyégbádùn àwọn ènìyàn tó dẹ̀ jẹ́ ara the third goal of the sustainable development goals. ṣẹ́rí ìgbáyégbádùn àwọn ènìyàn ó ní kí nǹkan wà affordable and accessible. Affordability and accessibility. And availability. kí ó wà lárọ̀ọ́wọ́tó kápá wa ó tún ká. bẹ́ẹ̀ ni and availability lẹ́tún wà bẹ́ẹ̀ so tí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ò bá ti sí níbẹ̀ kò sí ní tán pè ní ìgbáyégbádùn. ẹ jẹ́ ká wo àwọn nǹkan wo ló wà available tó wà accessible ṣé ń gbọ́ tó dé wà affordable àwọn kankan wà available they are not accessible àwọn kankan wà accessible they are not affordable. Affordability ni pé ká ní purchasing power ni pé a ní agbára láti rà tàbí agbára láti lè gbà agbára láti lè ní tàgbára láti lè kójọ ọ̀nà ń pè ní affordability but agbára yẹn ò sí níbẹ̀ fún a lot of people and then tẹ́ bá dẹ̀ wo àwọn tó jẹ́ government tí wọ́n ṣèlérí pé àwọn dáàbò bo ẹ̀mí àti dúkìá ní í ṣe pẹ̀lú nǹkan tó ń gbẹ̀mí ró n tó ń gbẹ̀mí dúró n tó ń rẹ ẹ̀mí lọ́wọ́ ó wà lára kan tó pè ní ẹ̀mí àti dúkìá tí àwọn èèyàn bá lè access ọ̀kan afford àwọn nǹkan tó lè mú ayé wọn tòrò tàbí tó lè mú nǹkan lọ síwájú a jẹ́ pé ìjọba ò mójútó ẹ̀mí àti dúkìá tán ṣèlérí pé àwọn mójútó a jẹ́ pé wọn ò mójútó torí gbogbo nǹkan ló ní àwọn ènìyàn lára mo ṣe rí àwọn kìíní dẹ́ni ó wà deliberate nígbà míì deliberate in the sense that tíjọba ò bá fara nìyàn ọ̀pọ̀lọpọ̀ kì í mọ̀ ìpéjọba wà
nígbà tí ara bá ní àwọn èèyàn díẹ̀ ẹ wò táwọn fẹ́ ṣe títì nísìn àwọn tó yẹ kán ṣe lálẹ́ wọ̀n ní ṣe ọ̀sán gan wọ́n ṣe tí tráfíkì wà nígbà tí wọ́n bá ní lára tẹ́ pẹ́ débi tẹ́ lọ lẹ́wọ̀n pé wọ́n ṣe títì ń bẹ̀ yẹn ni but this is something they can do overnight tẹ́ pé láàárọ̀ wọ́n ti ṣí ọ̀nà lẹ̀ tẹ́ pé òru máa fi 12 hours náà ní lóru 12 hours ní lọ́sàn-án so they can use the 12 hours in the night to do it but wọ́n ní ṣe tẹ́ pé wọ́n fẹ́ ní lára wọ́n fẹ́ kẹ́ feel pé something is going on wọ́n tí eruku bá ń ṣe tí acidic eruku tó bá ń ṣe yẹn wọ́n ní domi sí i wọ́n fẹ́ kẹ́ feel pé à ń ṣe títì ìgbà yẹn wọ́n máa ní títa ríro òun là ń kọlà títa ríro yẹn was deliberate it was not just something that comes out of the blues ó wà deliberate ni because kò sí ìrònú àti ìpinnu àti tọ́jú àwọn èèyàn nínú ẹ̀ so ti ọ̀rọ̀ gas ti pengasi wà lára tó dákun because the 3 days tẹ́ fi ṣiṣẹ́ yẹn Nigeria lost so much money tó yẹ pé running into billions of dollars ní ọjọ́ mẹ́ta tẹ́ fi ṣiṣẹ́ yẹn and then ṣẹ́rí náà kò sí nǹkan tó tún ní kó wọ́n náà tẹ́ bá ṣe fún ọjọ́ mẹ́ta ṣe gbọ́ ebi wọ́n sì ní àwọn reserve one lẹ̀ tó jẹ́ pé tí wọ́n ń lò so it was just deliberate then ohun tá à ń sọ lórí àwọn pengasi no peng àti gbogbo àwọn independent marketers yẹn nìyẹn ọ̀nà àti ní ẹ̀wọ̀n èèyàn lára ni maximization of profit extreme maximization of profit ni eléyìí ṣe the issue of demand and supply is the issue of the content of the heart láti rè fara ní àwọn ènìyàn because gas ni alternative táwọn èèyàn tún lò 120 naira ló fi bẹ̀rẹ̀ if I can remember it is now 1,000 plus for goodness sake it's out of the blues how many people can afford it àwọn àwọn ọmọ ṣe 1 kilo kẹ́hìn ọmọ ṣe 1 kilo gas 2 kg lèmi náà máa ṣe lẹ́ka sọ tuntun kẹ́hìn ọmọ ṣe 2 kg ní tọ́mọ́tì ní gáàsì tọ́ba orí fífọ́ ni kẹ́hìn ọmọ ṣe 1 kilo kó máa ṣe anything you know it's not proper àwọn èèyàn ti wọ́n go back into ọ̀rọ̀ igi nìsín wọ́n go back into coal they are going back into sawdust láwọn kan táwọn èèyàn ti kúrò tẹ́lẹ̀ as alternative so I think the government should always look at báwo la ti lè máa yé dẹrùn fáwọn èèyàn not ọ̀nà wo la fi lè máa yé ní àwọn èèyàn lára and the worst of it sir bíi petrol náà ni lítà yẹn ò pé kejì yẹn ò pé ara nǹkan ọ̀wọ́n kò tó pé àwọn la fẹ́ báyẹn dé a máa ra petrol báyìí atẹ́gùn wọn rọ sí ó dẹ̀ wọ́n a ra gáàsì kò tó pé so I think something could be done about it wọ́n ti kí ni ìwé yẹn wọ́n ti doctor kí ni ìwé yẹn wọ́n ti doctor ẹ̀ wọ́n ti yí lọ́rùn tó pé irọ́ ni wọ́n ń wé fún yẹn tí wọ́n bá gbé délé so head or tail we lose. aráàlú ló ń lose. bẹ́ẹ̀ni head or tail. honourable speaker eléyìí ó yẹ ìjù comrade Jídé náà lọ ṣùgbọ́n lágbára Ọlọ́run yóò yà wọ́n náà torí kò yé mi náà tẹ́lẹ̀ ní London ní UK generally ní ibas ní France gan mo ìmọ̀ ra gáàsì káàkiri pé wọ́n lọ ra gáàsì wọ́n lọ ra báwo làwọn ṣe ń ṣe tó fi jẹ́ pé wọ́n ti centralize ẹ̀ tó jẹ́ pé wọ́n kàn gbowó directly bill náà ń gbà kì í ṣe pé yẹn lọ mọ́ ra gáàsì káàkiri bíi. àwọn gáàsì tó ń wọnú ilé kankan tó ṣe síbẹ̀ ó wà metered in sense that the quantity you use is metered ṣe understand tí mo sọ and then people will pay ara àti ìjọba àwọn ṣe nìyẹn wọ́n ti plan ẹ̀ láti ilẹ̀ ṣe tí pílẹ̀ bá ti wọ́ kí ló ló fẹ́ ṣe ẹ̀dọ̀ ṣé omi wọnú ilé wa báyìí omi ò wọlé náà omi tí ò wọlé ni kí gáàsì ò wọlé then number 2 onípèsè táwọn bá ń ṣe títì abẹ́lẹ̀ náà gbogbo nǹkan wọn gbà tá bá ṣe títì panápaná wà bẹ́ẹ̀ àwọn tó ń ṣe iná àwọn síbọ̀ London létí wọ́n wà bẹ́ẹ̀ àwọn tó ń ṣe omi wọ́n wà bẹ́ẹ̀ torí gbogbo ẹ̀ ní map bó ti kọjá lábẹ́lẹ̀ kò sí pé nìkan ṣàìdé mọ owó títì. àwọn ní telecommunications wọ́n wà bẹ́ẹ̀ so torí ó ti lójú òpó wọ́n pè máàpù rẹ̀ ó ti lójú òpó ibi tí gbogbo ẹ̀kọ́ làgbẹ́ rẹ̀ kẹ́sì pé títí ẹ̀ wà bàjẹ́ àbí ẹ̀ wà hu eléyìí níbi they have planned for it ẹ̀jọ̀ gbogbo new areas táwọn wò yìí amúlòkọ ògbèrè tó yà kíní kankan títí òde ilé ẹlòmínà. bẹ́ẹ̀ni. whose fault is it? Foundational problem local government. kí ló ń bọ̀ làwọn town planners wà tó fi di pé wọ́n ń ta ilẹ̀ kò sí títì tó délé wọn if accident bá ṣẹlẹ̀ tàbí tẹ́nìkan fẹ́ jẹun tàbí wọ́n rọ́ọ̀ṣì yẹn kan lọ hospital. so we have a foundational problem and it boils down on corrupt practices of civil servants of workers
because they have a job to do, they won't do it. People like planners wà, town planners people náà wà. Tó fi jẹ́ pé wọ́n kàn kọ́lé lọ clustered buildings tí ò sí títì tó wọ bẹ̀ tí ò sí kankan tó wọ bẹ̀ èèyàn kankan talẹ̀ wọ́n kàn talẹ̀ wọ́n á mú fẹ́ǹsì tán. Àwọn bọ́díjà bẹ́ẹ̀ mo máa ń wọlé kan ní àṣìbẹ̀ ńgbà tí wọ́n gbà bẹ̀ ìyẹn wọ ojú títì ni ìkọ̀ ọlọ́run mọ̀jà níjọba tí ó fẹ́ kẹ́ni o. Ọ wọ ojú títì gan. Nísìnyí ó ti lọ iye ogún ọdún àmọ́ ìjọ́ni lọ́wọ́. Ilé ẹ̀ ti wó báyìí. Àwọn tí wọ́n ti ṣe títí àṣìlọ ọ̀pọ̀lọpọ̀ ilé náà múlẹ̀ understand because ọ̀pọ̀lọpọ̀ wọ inú títì wọ́n dẹ̀ live mi wọ́n dẹ̀ gbé bẹ́ẹ̀. So ẹni pé gbogbo nǹkan tá a ní foundational problem ni àwọn ti plan kan wọn láti lẹ̀ kẹ́ ẹ tó rí pé wọ́n relocate àwọn àdúgbò kan àti pé ẹ lè dé tẹ́ pé agrarian family wà fún ẹ lè kọ́lé kankan bẹ̀ àwọn ibi tí ilé dẹ̀ wà ó kàn lè bẹ̀rẹ̀ ilé láì jẹ́ pé ó gba àṣẹ ó lè extend ilé tó bá rà gan you cannot just do extension without proper authority. Àwọn kan wà industry ni. Àwọn kan industrialized areas ni so what we are saying is who we are. Níbi tí a gbà tá a fi ṣe studio Àgídìgbò páàkì ni ẹ mọ àwọn páàkì tí wọ́n máa ṣe rólọ tí wọ́n fà kíní sókè àwa náà máa lò Nàìjíríà bíi tí wọ́n máa gbé mọ́tò sí kí wọ́n máa pè ní garage I want to say garage ni kán tó lè máa lò they wrote the government waited for the approval gbogbo tí wọ́n ṣe ń bẹ̀ náà sọ for the fact pé ibẹ̀ yẹn wọn à lókun kankan àwọn náà dẹ̀ nílé wọn o ká tó lè gbà fún wa ká tó lè sanwó ká tó bẹ̀rẹ̀ wọ́n gba approval lọ́wọ́ ìjọba n tá a fi ṣe ní o wọ́n dẹ̀ wá wo bẹ̀ wọ́n ṣe approve ẹ̀ kó tó di páńlò ni. Bẹ́ẹ̀ni that is the way it should be mọ kí ló jẹ́ approval. igi ẹ̀yìn kúlé rẹ kó tó gé anyhow wàá gba approval. Ẹ mọ̀ pé òkè títì dádúgbò tìyín náà títì dẹ́gbà ọ̀pọ̀lọpọ̀ ní títì ò dádúgbò wọn báyìí ọ̀pọ̀lọpọ̀ tán bá fẹ́ ṣe anything báyìí wọ́n kàn máa kọ́ ilé anyhow you can't build ilé anyhow ilé gbọ́dọ̀ ní plan tí wọ́n approve ẹjọ́ plan ìmélòó ni wọ́n approve ní ìsìnkẹ́ tó kọ́ kò sí ṣẹ́ni ọ̀dọ̀ wa we have a problem here and the problem is a problem of fraudulent ẹnìkan sọ pé we are structured on a fraudulent establishment or fraudulent enterprise structured on a fraudulent enterprise nǹkan tó ń ṣe wá ní ìlú nìyẹn from all stratas of life ni o. Honourable Speaker ntẹ́ni ikọ̀ dẹ̀ lágbára díẹ̀ o ṣé n kà. We are our own enemies as a people. We government doesn't sell the gas. We do. You are talking of gas when we don't even have water. Let's assume there is a gas explosion in homes due to the gas pipes. Where are the fire hydrants and firefighters? Government should be deliberate in creating development with the masses in mind, not doing projects aimed solely at the political elites. How many projects are people-centered? That way, it's people-centered. It's for the development of the people. How many projects? I think we are one of them. Tọ́ba náà fẹ́ tún restructure gbogbo ilé, wọ́n fẹ́ wó ilé, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ nísìn. Tó yẹ pé foundational problem ni. Ṣé tí pìlẹ̀ bá wọ́n kò sí tó lòdòdó fẹ́ ṣe o? People will rise against that goal. Àwa gẹ́gẹ́ like development. Because tọ́ba like development, àníkọ́lé ẹni àlẹ́ lómi, wọ́n á máa bẹ̀ ní pé kó fi títì lẹ̀. Ibi títì ni a ní ẹ̀ tó fẹ́ ṣe tó fẹ́ ṣe. Ìgbòlè mi táìmù ìpàrọ̀. Ebi kan wà ní ọ̀nà ẹ̀bẹ̀ tó pé wọ́n jàjàjà lọ́nà kìíní bẹ̀rẹ̀ lọ́nà ibi tí tọ́gọ̀ wà yẹn títì kan tó lọ táwọn kan blọ́ọ̀kì ẹgbẹ́ kan tó pé wọ́n jàjàjà kan tó sílẹ̀ káwọn ètò lè máa gbàbẹ̀. You understand? Káwọn alágbára sọ pé no, you can't take this road and they blocked it. So we have a problem. We have a foundational problem. Our mentality is not structured towards creating enabling environment for good living. Ṣé àwọn alágbára block ẹ pé you cannot do this. Ṣé wọ́n ti ṣí wọ́n ti later. Ṣé I don't understand. Ṣé ṣé ẹbí aráàlú ni ẹ̀yin àbẹ̀bí government. Ẹbí gbogbo wọn ni. Ṣé ẹ tó block ẹ yẹn. Ẹbí everybody ni. Because bẹ́ẹ̀ ni if you keep quiet evils will thrive. Ẹbí gọ́fìmẹ̀ntì ni. Àlẹ́bí gọ́fìmẹ̀ntì àtẹ̀bí aráàlú ni tẹ́ni bá rí ẹ̀ka ṣe nǹkan burúkú speak out tẹ́ ẹ̀ fariwo ta speak out let people hear it speak to the government let them know this is an injustice
the voice of the people is the voice of God. You know why I said ebi government ni aráàlú tó jẹ́ masses aráàlú the grassroots aráàlú tí ò lẹ́nu jọba tí ò wà connected pẹ̀lú àwọn tí ń ṣèjọba kò lágbára àti ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. wọ́n wọlé má wà connected wọ́n lè pariwo ariwo ò ní jẹ́ kí ìjọba ó sùn. ìjọba wa létí ariwo. àwọn expose ìjọba ní òun àwọn ìlú tí ìjọba. níjọ́ wọn ti ń wọlé ní circular road tí àwọn circular road ń sunkún ìjọba dáhùn àní wọ́n ti wó àwọn kan tí wọ́n àánú àwọn tí wọ́n fún lówó wọ́n dé secretariat wọn kówé lọ àwọn ará secretariat ní wọ́n kàn wọlé wọn ni nígbà tí wọn ò ti máàkì ẹ̀ wọ́n tó wó wọ́n wó dànù ni. so ta ló lọ máàkì lé ṣé kìí ṣe ìjọba ló máàkì lé wọ́n dẹ̀ máàkì lé wọ́n dẹ̀ wó àwọn bí mílẹ̀ méjì dúró lẹ́gbẹ̀ẹ́ báyìí kíkan wà lẹ́yìn wọ́n wá máàkì lé wọ́n fi lé ilẹ̀ àwọn tí wọ́n fi tí wọ́n lẹ̀ sọ pé the sign of marking houses means ìjọba ti máàkì ń lọ nìyẹn àwọn tí wọ́n máàkì lé wọn ní ọlọ́run ṣe wọ́n máàkì lé àwọn nígbà débẹ̀ tí wọ́n wọlé tí wọ́n máàkì àwọn ẹgbẹ́ prepare pé wọ́n wọlé wọn wú ẹrù ẹlòmíì mọ́ wọ́n dẹ̀ ìjọba wọ́n ti wọlé àwọn wọn ní òkè káwọn náà kọ̀wé nígbà wọ́n kọ̀wé wọ́n ní àwọn tí wọ́n máàkì nìkan wọ́n fún lówó àwọn tí wọ́n máàkì wọ́n fún wọn lówó wọ́n dẹ̀ dààmú káàkiri wọ́n dẹ̀ kígbe ó sì ti pọ́dún kan báyìí. ṣẹ́rí ó dẹ̀ pé I understand the different kinds of government and administration n tó máa ń jẹ́ ká máa pariwo nìyẹn ṣe understand we have autocracy we have a democratic government we have a draconian government we have aristocratic government we have dictatorial government we have Montreal different kinds of government. We have totalitarian. We have totalitarian kind of government. Sherry Akama, it's about to understand the kind of things that is in operation. You don't need to speak too much. You understand what I'm saying? Because those are the attributes of such an administration. You don't understand. So, you listen, we're in the democracy now. And in democratic government, it is the government of the people, by the people, for the people. It means the people is central. Whether you like it or not, you must consider people. Because the power is vested on the people but transmitted and transferred. It's a transferred authority to the people we gave mandate to look after us. So when people you are giving mandate to are not looking after you, or they are not doing what is right, or you are not informed, so you understand the most I'm saying? Then something is wrong within the system, within the confine of that democracy. So you understand? So you can look at that democracy as pseudo-democratic and a little bit of glimpse or a kind of glimpses of autocracy. So you understand? So you have to understand exactly what's going on. And sometimes the government is not at fault, but the fault of, anyway, government, the institutions that are supposed to work under the government. So every government, you need institutions. Because, for example, let's talk about your state now. We have institutions under your state, and that is Ministry of Education, Ministry of Health, Ministry of Establishment. They are institutions built to help that government to achieve its purpose, its agenda. So when these institutions are failing, government fail. So when these institutions are failing, the government needs to rise up and check that institution. And other institutions, you also look into that institution. Other institutions need to be working care. A Minister of Agriculture care for education. But you see, when Agric is failing, the education will need to rise up and say, look, if your institution is failing, it will affect other institutions. Do you understand? But kí ìwọ ṣe tirẹ̀ kémi ṣe tèmi. Are you getting it? In that climb, ṣé gbọ́ ẹrù ẹ wá bọ́ sórí the central administration and they will look at it as a failure. So it's the institutions that are supposed. ẹ wọ ọ̀rọ̀ àwọn ìtàlẹ́ lọ́ba ní Ministry of Land tẹ́lẹ̀ lọ́ba àbí housing ní àbí anything about land development tẹ́lẹ̀ no tó àbàtì mákìlẹ̀ yìí kò sí information. Government is not giving adequate information about the circular road. I am telling you today, they are confusing information. Do you understand? I want clash one, information to give. Very ambiguous information, a lot of information to daddy. Do you understand? They need to really come out and tell us the blueprint for circular road and the blueprint for payment
and for compensations for the people. So these blueprints are not clear. At all. Always shrouded in secrecy. So when it is shrouded in secrecy, it becomes ambiguous. So that's what the government should do. They should just come out, tell people the blueprint, let people understand exactly. But you understand, when people are informed, they won't be deformed. Honourable Speaker, ṣẹlẹ̀ tó ń kọ̀wé fún wa ẹni yìí fọ́tò ilé rẹ̀ náà ó wà níbi tá a fi ṣe lánàá ilé irin gidi ló ti kọ́ ilé yẹn fine gan ibẹ̀ náà ló kọ́ sí corridor ni wọ́n ní ọ̀nà ò ní débẹ̀ tẹ́lẹ̀ but the extension of corridor ó padà dé ọ̀dọ̀ ẹ̀ so wọ́n dẹ̀ mark ẹ̀ ó dẹ̀ wà lára àwọn ibi tí wọ́n wú ní ọ̀nà àrà local government ní last year wọ́n wá náà ti bẹ̀rẹ̀ compensation wọ́n dẹ̀ sanwó fáwọn ti bí yẹn wọ́n ti wá pòyì secretariat gbogbo ìwé tán ni wọ́n lọ ṣe lóko lọ́wọ́ wọ́n ti kó débẹ̀ wọ́n ti lọ wọ́n ti ṣe gbogbo ẹ̀ at the end of the day wọ́n sọ fún wọn pé orúkọ wọn gan ò tiẹ̀ wọ́n àti sanwó àwọn tó kọ wọ́n wà lẹ́tàn o orúkọ yìí kò tiẹ̀ wá sí mbẹ̀ àwọn ìwé tá a kó wá ń kọ́ wọn ní kódà ìjọba gun ò mọ governor gun ò aware of your own. He's not supposed to be the governor. Get him also. I know one governor no approve payment. No approve payment. Pé kò sí owó wọn. Àwọn iná gbé dọ́dọ̀ governor. Náà táwọn sọ náà rẹ pé governor wà aware of them. Àbí fraud tó wà involved. Okay, ìwé táwọn kó wá fún láti jọ nǹkan akẹ́kọ̀ọ́ òbí kan ni ìwé yẹn pọ̀ kọjá kí. Ṣé pé percentage tún wà lórí àbí báwo. Ṣé aṣọ́jú òní pé kí wọ́n kéde iye tí wọ́n fún wọn gbogbo iye tí àwọn tí wọ́n fún lówó ọmọ iye tí wọ́n fẹ́ gbà so báwọn wọn ṣe mọ̀ pé tí wọ́n fáwọn pé àbí ò pé àwọn tó tún ti gbowó nìyẹn o àwọn tí ò gbowó ìtọ́wá problem wọn ni pé wọ́n ti wá súnkàn gírí kò yé wọn mọ́ ìkan nínú wọn ní òun máa kiri àmàlà ni ibi àmàlà tó ń kiri káàkiri wọn ibẹ̀ náà ló ti dájọ́ tó ń fi kọ́lé yẹn ó ní òun tún kiri àmàlà kọjá níbi tí wọ́n ti wọlé òun tí wọ́n ti ń ṣiṣẹ́ àwọn workers tó ń ṣiṣẹ́ bẹ̀ tó ń jẹ fún wọn báyìí pé ṣùgbọ́n lójoojúmọ́ tó ń bá ti kiri kọjá ń bẹ̀ ẹkún ló máa sùn torí pé wọ́n ti fóun lówó kankan débi pé bóyá àwọn ò tiẹ̀ tún wá nǹkan míì ṣe sí ibòmíì wọ́n kàn á gọ ọmọ wọn káàkiri ni kò tún wá ní faith kò tún wá ní hope kò ní retí nítorí pé wọ́n ní kò sí ẹ̀ sí èmi wò pé kíjọba tó wọlé rárá ó yẹ kán ka ilé kán dẹ̀ ti kí planning ti wá ókè o iye báyìí la fẹ́ fi ṣe compensation o gbogbo àwọn tọrọ ìkan o ókè ẹja ṣe báyìí ẹja mọ̀ ṣe ní batch by batch batch tán bá san compensation fún kán fún wọn wọ́n ti san compensation fún wọn o kán tún fún wọn ní bí oṣù mẹ́ta láti kúrò ń bẹ̀ láti mú tán bá fẹ́ mú láti tú tán bá fẹ́ tú lẹ́yìn compensation tán ṣe yẹn tán kan wá bọ́ síbẹ̀ ṣebí gbogbo owó yìí èyí àti ta ni láàárọ̀ yìí ṣebí gbogbo owó yìí náà máa sí mọ́ owó project yẹn. bẹ́ẹ̀ni. Honourable Speaker gbogbo yìí àbí ṣé mo parọ́ ni kò sí rọ́mbẹ̀. gbogbo owó yìí náà máa sí mọ́ owó project yẹn tí báwo la ṣe fẹ́ ṣọ́ owó project yẹn gan at the end of the day nígbà tí o sí. accountability when there is no transparency àkóyawọ́ proper planning kò sí so at the end of the day ṣé wọ́n á fowó kún owó yẹn ni tí wọ́n fi sanwó àwọn tí wọ́n ná ó yẹ kán sanwó fáwọn ṣùgbọ́n tí àwọn ò tẹ̀ sí nínú ìwé rárá so now ọwọ́ àwọn ibi tí wọ́n ti ṣe láti last year nìyẹn o kì í ṣe pé láti last year náà ti lé àwọn yẹn kúrò nílé o láti last year ṣèjọba ò kí ẹ̀ pé níbo ni àwọn yẹn ń sùn láti last year ìjọba ò fẹ́ mọ̀ báwo làwọn yẹn ṣe ń gbé ayé láti last year tí wọ́n fi sanwó fún wọn dì sín tí wọ́n ti lé wọn kúrò nílé tí wọ́n ti wó ilé wọn láti last year. ṣe mọ̀ pé. kò dẹ̀ síbì kan tíjọba pèsè pé ókè o gbogbo ẹ̀yin tá a lé kúrò lé ń bí o ẹ mọ̀ bọ̀ ń bí o then ẹjọ́ torí ọlọ́run yẹn kẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn project ìjọba wọn kì í ní aráàlú lẹ́mìí ó máa ń wá politically motivated pé ókè o ká fi lè score card ṣé afẹ́fẹ́ lè score card. not politically motivated financially beneficial. so ṣé ká lè score card ló fa immediacy urgency láti lé àwọn èèyàn kúrò nílé láì make provision fún wọn àbí àwọn tí gómìnà fi sí in charge ètò yẹn ó ní àwọn rí ká tètè lé wọn kúrò
tí wọ́n rí gẹ́gẹ́ bí priority ju life àwọn èèyàn lọ. So many questions asked. Ọ̀fẹ́ wọlé. Ṣé mọ̀ pé when the circular road tó bá the circular wound èèmọ̀ ni when the circular road the project of the government tó bá di nǹkan tó ń rán àwọn èèyàn sínú kòtò kíákíá èmi ò lè pè ní circular road for the benefit of the state again for the death and for the wound of the people ni sẹ́ni institution tí wọ́n ń gbé kalẹ̀ àtijọba institution wọ́n dojú ìjà kọ aráàlú ni. n tẹ́yìn rò nìyẹn. bẹ́ẹ̀ ni bó ṣe now tí èbá ṣe ìdókòwò aráàlú mo lè sọ lónìí pé àpọ̀lọpọ̀ tí wọnú sáré wọ́n ti dèrò bójì through the issue of circular road tí wọ́n ń dìmọ̀ nísìnyí ẹ wo ẹni tí ẹ ló ń kiri oúnjẹ ibi tí wọ́n ti wọlé rẹ̀ ó kiri kọjá ń bẹ̀ and yet kò sí ìrètí fún un ó ní owó oúnjẹ tó ń kiri náà ló ń tùjọ tó ń fi kọ́lé yẹ ẹ sì bọ́ sí wò because at times rè àwọn tí mo rántí ìṣẹ̀lẹ̀ kan àwọn tí wọ́n ń ṣiṣẹ́ gbégi lódò nínú igbó tí wọ́n gégi at times tí wọ́n fẹ́ gé igi míì tí ọ̀rọ̀ wà nú ẹ̀ ẹni tí ògì yóò múra ọ̀rọ̀ inú ọ̀rọ̀ yóò yọ sẹ́ni yẹn ẹgbẹ́ bá sì mọ́ gbọ́ yóò mọ̀ kìlọ̀ pé má wò lé mi o káwá pé ilé àwọn tí wọ́n fún yín ní agbára láti déjọba ẹ wá kọjú ìjà sí wọn wá kó tó gómìnà dé ṣe secretariat àbí ọ̀dọ̀ agency tí ó yẹ wò wọ́n wá ní pé ẹ̀gbọ́n kò yí lọ kò sí ìjọba now the point is this kí ló dé tíjọba ń fi ẹkún àwọn èèyàn ṣayọ̀ kí ló dé tíjọba ń fi ẹ̀jẹ̀ àwọn èèyàn ṣàgbára because ẹni sùn òjò ìgbẹ́jẹ̀ ń fulẹ̀ wọ́n bọ̀ bàbá mi ẹgbẹ́jẹ̀ ń fulẹ̀ wọ́n bọ̀. kò sígbà tí ìjọba ẹ bá sọ pé inú àwọn ń dùn báwọn yẹn. tínú wọn bá dùn sí wọ́n gbọ̀gbé wọn tínú wọn bá dùn sí wọ́n sọ̀rọ̀ wọn. ojoojúmọ́ níjọba ń ṣiṣẹ́ lórí ẹ̀. èmi ò lè gbà. wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀. èmi ò lè gbà kí wọ́n ṣe lórí ẹ̀. àwọn tí wọ́n wà nígbọ̀nù ẹ̀ ní ẹja bí láwọn. ta lọ́rùn wọn ṣẹ́ tálábẹ̀ wọn ṣẹ́ àwọn tó ti wọlé kòtò lọ tí wọ́n ti di òkú sẹ́ẹ̀dì wọn pẹ̀lú sáyé ni wọ́n ti lọ nìyẹn náà dojúmọ́ wọ́n sì ń sunkún gbọ́gbé wọn ẹ jẹ́ the point is this ẹ wọ́n máa tẹ̀ ẹ ṣàlàyé ní sèǹtà rẹ̀ tó ń pariwo now kí ni ìrètí ẹ̀mọ́ láyé ẹ wo. Let me look at it from this way differently mo fẹ́ wò in the way tí Èjìdìran fi wò ó. Èjìdìran ti ẹ̀ bínú sọ̀rọ̀ ìjọba yìí ṣe ìjọba burúkú. kò sí jẹ́ kí n kọ́kọ́ correct nǹkan kan náà my own opinion. èmi ò gbà o. no tí ìjẹ́ òde òjẹ́ sọ̀rọ̀ ó ti ló gbà. èmi ò gbà o. wọ́n ti ok it's alright kí lè gbà. èmi ò gbà pé ìṣèjọba burúkú. ok èmi náà ń bá wí yẹn. èmi náà ń bá wí yẹn. now ó ti jẹ́ sọ̀rọ̀ tó ti ń sọ̀rọ̀ number one. bí àwọn èèyàn ti ní tiwọn lọ́wọ́ níjọba ní tiwọn lọ́wọ́. ibo. before you can start building your houses àwọn ìgbésẹ̀ kan wà àti ìlànà wà téèyàn gbọ́dọ̀ gbé. lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn civil servants náà wà very very fraudulent and tó máa ń wà act with impunity. ọ̀pọ̀lọpọ̀ àwọn surveyors náà wà tó yẹ pé máa ń deceive àwọn èèyàn torí ilẹ̀ tán fẹ́ tà tàbí torí oúnjẹ tán fẹ́ jẹ. Due process has to be followed before kẹ́tó ra ilẹ̀ ibì kan. You have to search. àwọn tó fọ́lẹ̀ wà. mo ń bọ̀ let me land ìgbà tó ń sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ you have to search. tó bá search tán lẹ́wọ̀n tó get the clarity pé ilẹ̀ yìí mo lè ra o mi ò lè ra o that is from ìjọba not from àwọn talẹ̀talẹ̀ tán tó lè wá jágbà mi lọ́wọ́ at the end of the day. Now tí ó bá wá rí bẹ́ẹ̀ pé kájẹ̀ pé gbogbo àwọn tó wà affected yìí ni wọn ṣe tó yẹ kán ṣe tí kìíní tí ti délé wọn. yes. wọ́n máa ń temper justice with mercy. The reason for government is development is for the people and not people for development. yes. Development is for the people and not people for development. ẹ ṣeun. which means you must get against sacrificing people because of what you want to do, because it is the same people
lè fẹ́ serve. Now the project is meant for them. It's not meant for the people, not the people for the project. Now tẹ́ bá wò pé o project yà fẹ́ ṣe o before kẹ́ tó bẹ̀rẹ̀ project ẹ kàǹtì àwọn ilé ẹ ti profile àwọn ilé mélòó ló lè affect. Thank you. ẹ announce pé anybody má kàn kankan with this radius mọ láti sin lọ ẹ wàá wò pé ok àtọ́rọ́ àwọn ilé yẹn náà lè máa ṣírò mọ́ owó project títí tẹ̀ ń ṣe. Thank you. Yes. Compensation ẹ wà lára project títí it doesn't take anything away from them. ẹ wàá wò pé ok àwọn ilé ok a fẹ́ wọlé wọn o this is the time limit o but àwọn tó wà affected o níbo la fẹ́ kó wọn sí níbo kí la fẹ́ ṣe láti rí. kí la fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún. àbí ẹ̀kẹ́ pa wọ́n lẹ́kún ni. mo bọ̀ àbí ilẹ̀ míì wà tí a kàn kó wọn sí tí a sáré allocate fún wọn tó yẹ pé wọ́n á sanwó tàbí owó ilé wọn wọ́n á fi a máa yọ fún owó ilẹ̀ yẹn tá máa relocate wọn tí ó tún jẹ́lu tuntun. tí ó jẹ́lu tuntun you see again sọ nǹkan fún yín if you have bad people around you it will be difficult for you to have the favour of the people tí àwọn èèyàn burúkú bá yíyàn ká. àwọn ẹni bí. ní omi làwọn ẹni bẹ̀rẹ̀ burúkú ní ṣé ẹni bí àti ẹni burúkú kankan náà tí àwọn èèyàn burúkú. ẹni bí náà lè yẹ burúkú. àwọn ọ̀dájú èèyàn. ọ̀dájú èèyàn. tí àwọn tí àwọn ẹmọ jẹ sọba àwọn tí ò mọ̀kànmọ̀kàn tàbí àwọn jẹgudu jẹ. tá bá yíyàn ká téèyàn sì jẹ́ èèyàn rẹ̀. téèyàn sì jẹ́ èèyàn rẹ̀ wọ́n bá yẹn lórúkọ jẹ́. bẹ́ẹ̀ni. because every effort tó bá fẹ́ ṣe will not yield good results. It will not yield good results because the people around you are not helping your cause. ó sì sàwọn jọ. ẹ̀jẹ̀ ń sọ pé. ọ̀nkọ́ ló sàwọn jọ. ti ṣàjọlẹ̀ my friend. ọlọ́run ló kó wọn papọ̀. ọlọ́run ló kó àwọn níbi. ṣé gbogbo iṣẹ́ ìjọba ok ẹ má gbọ́ sà. ta ló dé níbí mọ̀. a director in the ministry today. Yes. àbí deputy director. àbí ètò jìnnà sí gan tó bí ọ̀nà mẹ́rin. Let me put it this way. ẹni tó wọṣẹ́ ní level tó wọṣẹ́ pẹ̀lú level 8 tó bá wà ní level 14 lẹ́nìí ṣẹ̀ṣẹ̀ yìí Mákindé ló employer. State ló ní. so ó inherit ó inherit promotion ló bá dé bẹ́ẹ̀. ó inherit wọn ni tọ́ba dẹ́ni re ló bá ń bẹ̀ ó inherit ẹni re ni tọ́ba dẹ́ni bí ló bá ń bẹ̀ ó inherit ẹni bí ni ẹ̀rẹ̀ mo ṣiṣẹ́ ìjọba ẹ̀mọ tó lè ṣẹlẹ̀ ẹ̀rẹ̀ mo tó lóṣèlú burúkú náà bá tún yíyàn ká ẹ̀mọ tó lè ṣẹlẹ̀. àwa ti ní cases lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ severally tó jẹ́ pé at the end of the day bí kí anyway let me just go on. kẹ́ ẹ tó go on sir oya sáré wọ́n náà kọ́kọ́ go on náà. Akibo 88.7 FM. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. ọ̀pọ̀ báyìí lè sùn fi yagi oko ọ̀pọ̀ ìgbà ní tàṣírí ọlọ́tẹ̀ àgbáríjọpọ̀ sí láyé fi yẹni àdánìkànṣe ò pé ó tún ti wá yá báyìí àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Odua Tomato and Pepper Seller Association of Nigeria Ọ̀yọ́ State Chapter wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún wọn èyí tí yóò wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọjọ́ Wednesday ló bọ́ sí o ọdún tá a wà nínú ẹ̀ yìí Liberty Stadium Ìbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà olùgbàlejò àgbà Alhaji Yisau Kọ́láyọdé Hamzat tí wọ́n máa kó gbogbo àwọn cluster wọn sòdí wá síbi ayẹyẹ Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm Alhaji YK Abad Alhaji S.A. Jima Alhaja Sarata kò ní bàjẹ́ àti ọ̀pọ̀ àwọn ẹni àyẹ́sí tí wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà yóò dùn lọ́jọ́ ọ̀hún gbọ́gbọ́ kan sí níbi tí Alhaji Idiri Aloma àti àrólé ọ̀gá ńlá tí wọ́n máa fohùn tọ́rẹ̀ dòdò gbóníkalẹ̀ sọ̀lù sí wa níbàdí ayẹyẹ ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jọ sojú gbogbo wa ni. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kátó mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé
dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Òmùra December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lọ́wọ́ òmùra yìí. ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àròmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706 404 9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. Gbogbo ọmọ Ìbàdàn nílé lóko jàkí ti dé pẹ̀lú àlùjọ tó nítumọ̀. ọkọ̀ tó gbé ìjákulẹ̀ o wá sí Ìbàdàn o Fádéwọ̀lúgbà kan rí o òun ló tún padà wá jẹ́ kí Ìbàdàn o Sádéwọ̀lú dọ̀bà láṣẹ. mo sápamọ́ orí òsá o mo rìnrìn kọ̀rọ̀ orí òrín o èèyàn ò lè yẹ kádàrá o ṣùgbọ́n kọ́ mú òkìṣẹ́ ní kọ̀rọ̀ ẹ̀ wo bí orí gbé wọn dé. ẹ̀yin tèmi kí n Dr. Saheed Òṣùpá Saheed Don P onífìmọ̀ àkọ́kọ́ mọ́tàwá mọ́lẹ̀ ẹ pàdé mi lọ́dẹ 7th jọ Tuesday tó ń bọ̀ yìí ní Civic Center Ìbàdàn a fẹ́ ṣe appreciation night fún Olúbàdàn mo ti dé. bẹ̀rẹ̀ látàgò 12 ọ̀sán Tuesday títí dalẹ́gbẹ̀rẹ̀ table of 5 300,000 naira table of 10 200,000 naira ẹ̀yin tiwa 10,000 naira lẹ́ máa fi gba tíkẹ́ẹ̀tì ẹyọ kan ẹ kàn sí Yayi Communication Ìwó Road Ìbàdàn lórí 09046986476 tàbí Merciful Plaza Ògùnpá Ìbàdàn lórí 09035394716. ẹ sì tún lè rí tíkẹ́ẹ̀tì rà ní Eagle Autos ní gate. Olúbàdàn Appreciation Day EMC Entertainment pẹ̀lú àjọṣepọ̀ Ìbàdàn Mandate Group ló pákéjì ẹ̀. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. àwọn bàbá mọ́nímọ́ní àtàwọn bàbá mọ̀yànmọ̀yàn wọ́n ní ẹni yìnyín kẹ́ni ó lè ṣe míì ń ní Olúbàdàn tilẹ̀ Ìbàdàn His Imperial Majesty ọba Sẹ́nitọ̀ Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà àròṣà kínní fi ń fẹ̀mí ìmoore hàn ṣé ìdúpẹ́ làá fi mẹ́ni mọ rírì oore. mo kí gbogbo àwọn Ìbàdàn àtọmọ Ìbàdàn ni o àti olùgbé Ìbàdàn ni o mo kí gbogbo yín o àtẹ̀yìntẹ̀ wà nílé àtẹ̀yìntẹ̀ wà lẹ́yìn òde mo kí yín ẹ kú ìnáwó ẹ kú ìnára ẹ kú àtìlẹ́yìn wa Ọlọ́run jẹ́ kí Ìbàdàn máa lọ síwájú o aboyún wa bí wẹ́rẹ́ àgbà fọwọ́ bọ̀sùn owó àlàáfíà ẹ̀yà máa kó bí ẹyẹ ìfúnra máa kó bí eku ẹni tí òde ṣe lásìkò síwájú o mo kí gbogbo yín ẹ ṣé o ẹ kú àtìlẹ́yìn wa o. èyí wọ́n wíhun àrò ti rọ̀ mọ́ torí awíyáyá kan kì í wí tiẹ̀ kó má ṣẹ àṣẹ Ìdùmarè. Akidibo 88.7 FM. gẹ́rẹ́gẹ́ láago 9 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ.
Honourable Speaker. so nǹkan tí mò ń sọ lọ òun ni wípé ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìjọba bá fẹ́ gbé nǹkan kalẹ̀ wọ́n gbọ́dọ̀ máa wo consequences ni pé kí ni ibi tí ó jà sí kí ni àbájáde kí ni àwọn ewu tó lè mú lọ́wọ́ kí ni àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe láti má jẹ́ kí ewu bá àwọn ènìyàn because ojúṣe ìjọba ó ní láti rí i pé àwọn èèyàn sọkún àwọn èèyàn dààmú àwọn èèyàn wà nínú ìnira àwọn èèyàn wà nínú ìlà yílo torí pé ara nǹkan tí wọ́n ṣèlérí fún nìyẹn pé kò ní ṣẹlẹ̀ sí àwọn èèyàn tán bá rí tó fẹ́ ṣẹlẹ̀ ó yẹ kán ti dènà ẹ̀ nǹkan tá a sọ ni pé ṣe rí ara wípé kán ti wo gbogbo àwọn tí ilé ìkàn àwọn tó fẹ́ wọlé wọn before kan tó bẹ̀rẹ̀ títì wọ́n ti ṣírò owó yẹn mọ́ owó títì tí wọ́n fẹ́ ṣe wọ́n ti ṣírò ẹ̀ mọ́ ara bọ́jẹ̀tì títì yẹn ni àwọn ilé tí wọ́n fẹ́ wó yẹn wípé àwọn ilé yìí ó pé àwọn tiẹ̀ ṣe tí ò dára o mọ́ nítorí pé àwọn èèyàn yín ni nítorí pé torí wọn lè fi ń ṣèjọba ẹ wàá wò pé what can we do for that àníṣọwọ́dà láìní elégbé àníṣọwọ́dà lárìkà àníṣọwọ́dì aṣálẹ̀ jẹ́kiri ẹ wàá wò pé ẹjẹ́ wábò míì fún wọn ó lè jẹ́ low cost houses ó lè jẹ́ ilẹ̀ míì lè máa fún wọn wípé ẹtì ẹ̀límẹ́tì ìsọ̀kan kẹ́kẹ́ tó bẹ̀rẹ̀ circular road tẹ́sán pàwọn ìgbọ̀rọ̀ kọjá bẹ̀yẹ mọ́ o àwọn ilé tó sì wà bẹ́ẹ̀ wípé kán dúró bẹ́ẹ̀ ìjọba ń ṣètò tẹ́ẹ̀tì kọ́ gbogbo low cost houses ẹ ti ṣe profile family tó wà ní ilé kọ̀ọ̀kan ẹ dẹ̀ kọ́ low cost houses ara cost títì tẹ́ ẹ fẹ́ ṣe ni. Are you getting what I'm saying? Inú àwọn èèyàn dùn you relocate them and then you start kò sẹ́ni tí ó sọkún. low cost houses náà ń pè ní ilé olówó pọ́ọ́kú. nígbà tí àpàbí ó ṣe títì àwọn etí náà gbogbo àwọn títì tó ṣe yẹn tó lọ sí apá gbogbo ẹ̀ jẹ́ sọ yín kan fún yín ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kọ́lé síbẹ̀ wọ́n sanwó bẹ́ríà fáwọn míì tó jẹ́ pé òkú wọn láti wó òkú wọ́n tún sanwó fún wọn. àwọn míì bẹ̀rẹ̀ ẹ wá wọlé tàwa náà. And that was why he was able to go for second time gbà tó pé inú gbogbo wọn dùn wọ́n bẹ̀rẹ̀ sí pé ní the promise keeper. Akwa Ibom ni mo wà náà. So when you want to do a development and it's a development kanjuko kò ṣe kanjuko ni development. Mr. Oriyomi government knows what they are supposed to do but they just want to be inhuman. When Ogun State wanted to expand Abeokuta-Sagamu Expressway, it affected some villages but the government built a low-cost housing for the villagers in the same environment for them to continue their farming activities and they still feel they are in their environment. Ogun State government kọ́ yẹn. Yeah, Ogun ni yẹn. wọ́n kọ́ low cost houses fáwọn yẹn àwọn farmers yẹn environment yẹn náà ni o. náà wọ́n sì wà. wọ́n sì fi ipò orí ilẹ̀ àwọn làwọn sì wà. àwọn kan tún máa benefit lórí development yẹn but you know what àwùjọ wa tá a wà yìí ó dàbí pé àgàn ò deserve nǹkan tó dáa the reasoning wa bẹ́ẹ̀ ṣe program brain wa nínú àwọn tí ó yẹ kí wọ́n suffer tí a dá láti jìyà ẹni èèyàn kan tó ń sọ̀rọ̀ bí tó sọ pé it's not easy like that pé torí Oriyomi bá débẹ̀ yóò mọ̀ pé kò easy look Ogun State government tí wọ́n sọ ìjọba ni àbí it is not easy nǹkan tá à ń sọ pé èèyàn lè ṣe láì jẹ́ pé adébẹ̀ òun ló ṣe yẹn láti pé ó wà practical. níta bá yẹ sọ lẹ́nu jáde tá a dẹ̀ rí pé it is possible to be done tí ẹ ṣe nǹkan tí awú alátọ̀run tàbí nǹkan tí àwọn ẹ̀bọ̀ra gbé wá táwọn rò pé kò lè ṣeé ṣe kò sí tí ó lè ṣeé ṣe. number one yẹn sir number two sir àpábí òtẹ́yìn náà sọ it is possible now àti àwa náà wá jọmọ kékeré adẹ̀kéré nínú ayé àdá nǹkan kan mọ̀ lóòótọ́ ṣùgbọ́n ìlú ìlà ń gbé adẹ̀ tí ń bàjọba ṣe adẹ̀ mọ̀ tó wà practical àti tí ó wà practical ṣe gẹ́tẹ̀ some ideas might not be practicable kó máa ṣe wà domesticated sí àárín wa bí àwa náà ti wò pé eléyìí ó ṣe ṣe bó ara àwọn kan tó ṣe é ṣe honourable speaker ilẹ̀ sọ pàpà bí ó ṣe yẹn heaven no fall now òun l'Ogun State ṣe yẹn. àlẹ́ nìkan mọ̀ fìjọba lẹ̀ torí ẹ̀jẹ̀ èèyàn kan ó lóun lè gbà kẹjẹ́ èèyàn kan wípé kó ta sílẹ̀ torí ó sì gbéjọba lẹ̀ ó rò pé ẹ wò ẹ dìjọba yín mú I cannot allow a single blood a drop of blood to be shed. èèyàn kan sọ nìsín ó ní láyé Gbénga Daniel ni but honourable speaker mo mọ̀ nípa àjọba yìí dáadáa sá
mo dẹ̀ mọ Ọ̀yọ́ state tí mo wà mo tún wá mọ Ìbàdàn ṣé ẹ mọ̀ pé àǹfààní tí Gbẹ́ngà Daniel ní tó fi ṣe tó ṣe yẹn àti tí Àpábíò ní tó fi ṣe tó ṣe yẹn kò tó èyí tíjọba tó wà lóde yìí ní lọ́yọ̀ state Àjọdá Newtown ilẹ̀ ìjọba ni ilẹ̀ yẹn ó dẹ̀ wá láti ọ̀nà FMB títí tó fi fẹ́ẹ̀ dé Lálùpọ̀n honourable speaker ilẹ̀ yẹn wà ń bẹ̀. ẹ má gbọ́ good ilẹ̀ yẹn wà ń bẹ̀ sà ilẹ̀ yẹn pọ̀ gan ó pọ̀ gan o na this is what I'm saying ibi tí mo lọ nìyẹn ilẹ̀ yẹn pọ̀ ń bẹ̀ ìjọba lónìí ìjọba náà ló sì fẹ́ lé àwọn èèyàn kúrò lẹ́gbẹ̀ẹ́ sákúlà ìjọba ò ní máa wálẹ̀ kiri tọ́lá àwọn náà wọ́n nìyẹn they can go to that area kan apportion àwọn ibì kan bẹ̀ kan rọra yọ jáde. bíbí ọ̀bà tó ibòmíì tó wà. honourable speaker ibẹ̀ yẹn pọ̀ ní fún àwọn wọ́n lè ṣe fún àwọn tí Ẹgbẹ́dá wọ́n á rí rẹ̀ ń bẹ̀ ilẹ̀ ń bẹ ní ọ̀nà Èkó mọ́ ọ̀nà Ìjẹ̀bú tó pọ̀ ń bẹ̀ náà mo mọ̀ tí mo sọ Ministry of Land mọ̀ tí mo sọ tí wọ́n lè mú fún àwọn tí Olúyọ̀lé local government ilẹ̀ ń bẹ ní ọ̀nà Ìjàyè tíjọba gan pè ní new ìlú tuntun wọ́n lè mú yẹn fún àwọn tí Akínyẹlé local government torí pé gbogbo àwọn green city tán pè ní city yẹn oníkíní yẹn affect gbogbo yẹn ni wọ́n lè ṣe you see tí èrò ìjọba bá jẹ mọ́ àwọn tí wọ́n yàn sípò honourable comrade tẹ́ ẹ bá dé Ministry of Land and Housing tí àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀ bá ń bá yín sọ̀rọ̀ nípa àwọn tó wà ní Circular Road ẹ mọ̀ pé wọ́n ń wò wọ́n bí ẹran ni wọ́n ràn wọ́n ẹ rí i pé ìtìjọba ń sọ ẹ rí i pé ìtì gómìnà ń sọ ìtì gómìnà ń sọ tó wù gómìnà láti ṣe fún àwọn yẹn láti yọ wọ́n kúrò nínú láti ràn wọ́n lọ́wọ́ ẹ rí i pé kò wù àwọn tí wọ́n wà nígbọ̀nù àti ṣe kínní yẹn because the way they talk wọ́n kò sọ pé àlè máa ṣe kó máa lọ bẹ́ẹ̀ náà ìjọba ló ṣe kínní kan wọ́n wá ibi tí wọ́n lọ kàn ṣe you see now àfojúsùn gómìnà wa yàtọ̀ sí ti àwọn tí ń bá a ṣiṣẹ́ tí ó máa carry out operation tí gómìnà fẹ́. ṣé láwọn gàdúrà lórí lọ́nà. ṣé ẹ gẹ́tẹ̀ no kí ni wọ́n padà present fún. lies they present lies. kí ni wọ́n present fún. irọ́. they present lies manipulated documents they ma present. because táwọn yẹn bá lọ sọ́nà lọ rí ìjọba àwọn tí wọ́n lọ rí là ń sọ yẹn. olùkọ́ wa ń sọ. tí àwọn yẹn bá ní mind tí wọ́n bá ní apathy tí wọ́n bá wo ipò àwọn yẹn tí wọ́n wò tí wọ́n present fún ìjọba gan bẹ́ẹ̀ náà ni wọ́n ti present ẹ̀ fún gómìnà ṣùgbọ́n tí wọ́n bá ń wo àwọn yẹn bíi pé wọ́n pilẹ̀ ṣe tí ò dáa wọ́n pilẹ̀ yẹ káwó lè dànù gan ni bá a ṣe Circular Road ṣèbí ìjọba yìí ni wọ́n ti ní wọ́n ṣe Circular Road yẹn kí náà tún lọ kọ́lé ń bẹ̀ àwọn yẹn yóò gbọ́ràn ọjà máa ṣe tiwa lọ kankan. tẹ́wà kí n gbọ́ràn where is their party. Apathy yẹn náà ló sọnù. Where is the empathy? That is what I'm saying. Are you not sympathetic? Kò sí. Oh mama. Tí o bá ti sí yẹn presentation tó máa dọ́dọ̀ gómìnà kò ní jẹ́ presentation tó lè ràn àwọn ẹni lọ́wọ́ ṣùgbọ́n tí yẹn bá wà àwọn gan wọ́n suggest àwọn ibi tí wọ́n lè kó wọn lọ fún ìjọba ilẹ̀ mélòó ni ìjọba mọ̀. Because institutions tán dálẹ̀ láti ràn ìjọba lọ́wọ́ ni. Ilẹ̀ mélòó ni ìjọba mọ̀. ṣàpégbàjọba dé náà fi lè hàn wọ́n. ṣùgbọ́n ìgbà tó jẹ́ pé wọ́n ní threat lórí ilẹ̀ tó yẹ kí wọ́n fi hàn ìjọba àti ní estate tó ti pọ̀ tó ẹ jẹ́ ká ní special estate fún àwọn tẹ́ ẹ ti yìí náà. wọ́n la additional torí extension estate fún wọn Mọ́kọ́lá náà lọ dá ìbẹ̀rẹ̀ sílẹ̀ ṣe understand it doesn't kò tí achieve reason tó fi dálẹ̀. ṣé ká dá àbí ẹ sọ̀rọ̀ mọ́. no mo rò pé a word is enough for the wise. I think by now those people in urban clinical planning àtàwọn regional planning àtàwọn Ministry of Lands and Housing ó yẹ kán fún léde governor kan ló máa fún léde these are the people that can come out and tell us government policies kí ni government ṣe lórí ẹ̀ kí ni àwọn kan tó fẹ́ ṣe ọ̀nà olóyè fẹ́ pa àwọn èèyàn lẹ́rìn. àdẹ̀fẹ̀ gbọ́n kankan nípa pé wọn ò níwèé ni a ti mọ̀ pé wọn ò níwèé wọn ò níwèé ni àṣekẹ́ lọ kú ni. What is the essence of a democratic government? ṣé wọ́n lọ kú ni.
ẹ lè ní ká lọ kú náà ẹ ní ká torí pé ẹ lè kánjú kó náà tó bá ní àwọn tí ò níwèé pọ̀ gan-an nínú náà. ẹ wò kàn ẹ jẹ́ ká kélé náà. When IITA was established, so many villages were displaced and lands were provided for them at the opposite side, and they were paid to go and build their houses. Some people sold their lands while some built theirs. Government is at fault. Baálẹ̀ Dáramọ́lá Olúṣọlá Kájọlá Mọ́nàtán Ìbàdàn. Wọ́n mọ̀ pé àwọn wà láyé ńgbà tá IITA tẹ́gbàgbọ́lẹ̀. Ìjà ṣáṣájò ní tí wọ́n ń sọ n tó tẹ̀lẹ̀ ńgbà yẹn ló jẹ́ ká mọ̀ pé ìgbà tá IITA yẹn ṣe tó fẹ́ dé o tí wọ́n láwọn èèyàn kú ń bẹ́ o ni wọ́n allocate àwọn ibì kan fún àwọn èèyàn. So what is bad in doing that now? Instead ta fi lọ gbé àwọn estate tó wà ilẹ̀ tó wà ní àjọdá Newton gangan fún àwọn private tá lọ gbé fáwọn èèyàn. torí mo kú mo gbọ́ abẹ kan mo rí pé àwọn estate. Yes now kí ló dé tá a lè ṣe yẹn tá a lè ṣe yẹn kí ló dé tá a fún wọn kí ló dé tí wọ́n dáná ni. ó dà nípa nífẹ̀ẹ́ ilẹ̀ pọ̀. jẹ̀mí èèyàn lọ. Government can even use this opportunity to build a proper housing block with good structure, even in arranged manners, but they won't. It will even be low cost. Létò pé ilẹ̀ tẹ́ kọ́ sí tẹ́ modernize tẹ́ pé ẹ kọ́ bí ilé ìlú èbó tẹ́ pé ó lè jẹ́ 4-story building apartment kọ̀ọ̀kan lẹ́fẹ̀ẹ́ ní kọ̀ọ̀kan kálukú dẹ̀ máa ní parking lot ẹ̀ ìyẹn ó tún jẹ́ nǹkan tí ó tún gbé ìjọba yín lárugẹ yóò dẹ̀ wà lára owó project yẹn. wọ́n náà wọ́n council plans àwọn borough flats wọ́n rí government structures tó ń ṣe fáwọn èèyàn. ẹ jẹ́ máa lọ ṣé ká máa lọ àárọ̀ ìjọba ẹ bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn oní circular road ààbù yín o à ń bẹ̀ yín ni o tọ́ra àwọn tó wá lánàá tó ń sọ pé kódà bọ́n tiẹ̀ fẹ́ wọlé àwọn kàn tiẹ̀ kó fáwọn compensation táwọn orí ibi gbà lọ tí o bá sí gbogbo ètò yìí ẹ bá wa compensate wọn àbí compensation kan náà máa pè bẹ́ẹ̀ náà ni ó tó di pé ẹ bá wa wọlé wọn ẹ dákun ẹ mọ̀ já wọn sí hòhò mọ́ tọ́ra àwọn kan ti wà hòhò báyìí àwọn tẹ̀ sì ti já sí hòhò ẹ bá wa da sọ́ọ̀bù wọn. mo rò pé olóṣèlú lẹ́nìkan ó ti bú wa ó ní í ṣe báwa náà là ń fẹ́ fún tò táàrànjú kankan tí a fi ní kí wọ́n tún wọlé ṣé mo bá fẹ́ bí wọ́n ní nǹkan kan sà at that time tí Ṣèyí Mákindé ọ̀bá wọlé ta ni ìbá wọlé náà ta ni ìbá wọlé náà tó lè bẹ́tà Ṣèyí Mákindé. ta ni ìbá wọlé we are not saying Ṣèyí Mákindé our governor is not doing well yes, no. in other areas ibi tó bá kù sí láàrin. à ń sọ náà. he has done wonderfully well in a lot of areas. Ṣèyí Mákindé ṣe dáadáa náà. ta ló ṣe dáadáa tó nu gbogbo wọn. let's be factual. ta lẹ fẹ́ fi replace ẹ̀ nínú gbogbo wọn. no let's be factual wọ́n ibi tó bá kù sí. ẹ sáà mọ gbogbo ẹ̀ tó contest gbà náà. ta ló dúró tì ta ló tọ́ ẹgbẹ́ ẹ̀ ta la rò pé oníkìmí bíi tiẹ̀ gbà náà. yàtọ̀ sí àwọn ń bí àwọn tó ṣe ránkì àwọn gọ́fúnọ̀ ní the whole federation wọ́n rate Ṣèyí Mákindé above all other governors. yes now. yes. but kò mí pé kò ní níbi tí ó kù sí. ibi tó bá kù sí la fẹ́ ó tún ṣe. ṣé ẹ kàn mọ ẹ̀yìn wá bẹ́ẹ̀ ti ní bá ti support wọn tó wípé still àfi wọn lọ́rùn balẹ̀ ó yẹ kó tún máa yìn ní pé. bẹ́ẹ̀ adó tì wọ́n. ṣé ẹ mọ̀ pé ara ṣíṣe dáadáa Ṣèyí Mákindé pé ó ṣe dáadáa lọ́wọ́ iná la fi ń láǹfààní àti sọ̀ǹtàǹsọ̀. good. ṣé gbogbo ìjọba lèèyàn lè sọ bẹ́ẹ̀ sí ni. bẹ́ẹ̀ni. yes now ṣé bá fẹ́ kó ṣe dáadáa la fi ń sọ. bẹ́ẹ̀ni. ẹ sì gbọ́ pé wọ́n ti wá wú Àgídìgbò lọ́la o àti ẹ̀ wọn ò lè wá ẹ sì gbọ́ pé pásítọ̀ lọ wọ́n dọ̀bù kírọ́ọ̀sì pásítọ̀ o ẹ gbọ́ pé à ń ti ń jà pẹ̀lú Oríyọmí o fún wa gan láti mọ láǹfààní àti sọ. even for that opportunity for us. láti tún sọ. Ṣèyí Mákindé ṣe dáadáa. dáadáa ó ṣe dáadáa lọ́nà nìyẹn. so kò yé àwọn tó sọ̀rọ̀ yẹn. èèyàn kan sọ pé igbe wa ariwo wa lọ́jọ́ kan ṣe ìwọ̀n tí wọ́n ń ṣe fún àwọn èèyàn ṣé ẹ rí fún pé ariwo wa gan tún ní effect lára wọn yẹn wọ́n tún ṣe dáadáa nìyẹn. bẹ́ẹ̀ni tó bá fẹ́ gbọ́ ó lè má gbọ́ fún pé wọ́n tún lo ariwo ìta tún pa láàárọ̀ yìí gan láti ṣe dáadáa fáwọn èèyàn tí wọ́n ti ṣe dáadáa fún àlàkùn ṣe dáadáa náà nù. bẹ́ẹ̀ni. So I think people should understand the dynamics of governance and at the essence of media
tátàlẹ̀ bá tiẹ̀ mú ná honourable speaker àwọn ọmọdé contest gbà náà gan-an. jẹ́jẹ́ torí àátù tí ò yẹ ká tún ṣe o. tátàlẹ̀ bá mú ná tálẹ̀ tí ìdánwò rí inú wọn tẹ́ ẹ̀ mọ tó lè ṣe. kò yé mi o. tani ọ̀pá tó gbé fún padà. kò yé mi o. tani ò sí pọ̀ báyìí gan tá a mọ tó nǹkan ṣe pò tó wà gan. nínú àti ẹ̀jọ̀ contest. tẹ́gbẹ́ tó tún ṣe nípò tí o ti jẹ́ gómìnà tó wà gan kì í tún ṣe tó yanjú lọ títí téèyàn fi yan gẹ̀pọ̀ mọ́ òun rèé kí lè rò pé àbí nà àbí. kágbẹ́ opportunity wà gan ni kátólí kò lọ lẹ́ẹ̀kẹta ṣé àwọn kò tún ní gbà. ṣé o tún ní wíìnì wọn ni. ṣé o tún ní wíìnì wọn ni. kẹ́kọ̀ọ́ rajọ pọ̀ ṣé o tún ní wíìnì wọn ni. ṣé o tún ní wíìnì wọn ni. sọ nípa àwa sọ one part of it yẹn kò discredit the government yẹn. it's not it did not discredit it's not ṣùgbọ́n ká gbìyànjú ká ṣe tó yẹ kí wọ́n ṣe. we keep on doing that. kanjọ. And as much as taban praise wọn níbi tó ń ṣe dáadáa we also say it where ta rò pé yẹ kí improvement kó wà so we keep on saying it. ó tẹ̀ ká tún yín àwa gan ni ewu lè bùtẹ̀ tó bùtò rí ọlọ́ àwọn èèyàn náà wọ́n láàkì òdodo ni so ok nígbà tá a ní ẹ̀tẹ̀lé wọn tí wọ́n wọlé ṣé ẹ mọ̀ pé irú wa gan sọ wọn ni pé ẹni tá a ní ẹ̀tẹ̀lé tó wọlé àwa rí bí ó kù sí. a tún wá ń sọ. ní gbangba. àìṣe sycophant. a tún sọ bí ó kù sí ní gbangba. àwọn hypocritical. bẹ́ẹ̀ni. àbáyé ni. bẹ́ẹ̀ni náà. sycophancy àìṣe sycophant. mo mọ sọ kiri kan o ṣẹ́gun adẹ̀ tí ń sọ̀rọ̀ náà o tínú àwọn tó wà níjọba náà tínú ọba tó dùn pa sọ̀rọ̀ àwọn náà tún mọ iye o. wọn mọ yìí o. wọn mọ the benefit of us saying all this and letting them know pé ibi tó kù sí tí a tún fẹ́ kẹ́ ẹ ṣe rẹ o wọn àmọ́ yìí o táwọn náà bá kanjú kọ wọn dàbí ẹni tí kọ̀ọ̀kan kúkọ yìí ni o. ọmọ tí ń ṣe ni ẹni wọn bá kanjú kọ ọmọ tí ń ṣe ni ọmọ ni o. kódà pàápàá jùlọ inú àwọn kọmíṣánná àwọn SA àwọn CA tó bá kanjú kọ ẹ mọ̀ sọ àwọn kan ọmọ tí ń ṣe ni. àwọn kan yẹn àgbẹ̀dá ìkọ́lẹ́sì kan nìkan ní ọmọ tó ń ṣe wọn mọ. àwọn táwọn yẹn mọ̀ ṣe ni wọ́n kọ́ ti ibi tí ọ̀bà dánú tá a rò pé tá a sọ kékeré pé kò dáa o wọ́n wà kọ́ tiẹ̀ wọ́n wà pèsè ẹ̀bí ẹ̀ pé ò dáa gẹ́tì tí mo sọ nísìnyí oníwọ́ wà á mọ́ ẹ gbé. sẹ́ni tí wọ́n bá ti kọ́ tẹ̀ kí wọ́n lọ kọ́ tẹ̀ tá a sọ náà kí wọ́n tó wọlé. kọ́ gbèsè gbẹ̀ra wọn. kọ́ gbèsè gbẹ̀ra wọn ibi tá a ti sọ pé yóò ṣe dáadáa náà kọ́ gbèsè gbẹ̀ra wọn tí wọ́n bá ti gbèsè gbẹ̀ra wọn ó máa reset brain wọn. jẹ́ ìtọ́jú kan fún àwọn leaders fún yín. There are some people to small leaders tó yẹ pé hypocrite sycophant ni wọ́n praise singers ni wọ́n àwọn fẹ́ help àwọn tó jẹ́ olórí wọ́n máa ń ṣì wọ́n lọ́nà ni. ọ̀gá ẹ̀ ṣe dáadáa ọ̀gá wọn gba tí yóò ọ̀gá abẹ́rẹ́ nìkan tí ọmọ burúkú sọ ni kíní kankan kan bẹ́ẹ̀ they will not look at it from the positive angle they are always negative in their lives always negative àtẹ̀bẹ́rẹ́ ìrọ̀ tó negative bẹ́ẹ̀ yẹn mo mọ ọkọ̀ kíkan avoid the company of losers. For their despair is contagious. Their despair is contagious. Avoid them. But wọn kì í mọ̀ bóyá losers ni wọn because they pray sing all the time. They pray sing. Stop hyping Seyi. None of them has been a governor before. You can't say none of them can't perform more than him. Anyway. Tí ẹnu bá jẹ àkàrà yóò pòfolo ó tún mọ̀wé. ara wọn tà sọ nìyẹn. tẹnu bá jẹ dòdò kò follow trend discussion wa kò follow trend discussion wa ó kàn mú lérèfé ló fi sọ tó sọ yẹn he doesn't follow the discussion. honestly àwọn kan wà tẹ́ pé they are ardent critic. honestly ó dẹ̀ ṣe dáadáa o criticize wa ó ń polówó ọjà ni. so wá ra àwọn tó fẹ́ polówó fún wa àti fi wọ́n sáwọn pò kan rí àti tí ń lò lọ́wọ́ àtẹni tó bínú gbé transformer ó dá kó polówó ọba ti fi wálẹ̀ báyìí kọ́ mọ́gbọ́n tí ọ̀yọ́ gbọ́ ọmọ yẹ kó discredit candidate ẹ̀. àti ẹ̀mọ́ candidate ẹ̀ ṣàfilẹ̀. sádàkọ ẹnì kankan ni. ẹ̀ ṣàfilẹ̀. so àwọn candidate ẹ̀ yẹn a ti lò wọ́n rí la fi ń sọ bẹ́ẹ̀. a dẹ̀ gbé wọn sórí wọn pẹ̀lú Ṣèyí Mákindé. ó rí i pé gbàtà ń sọ àṣọ ẹni tí ò ṣe rí. ní èsè kò sọ fún ẹ pé à ń sọ̀rọ̀ Ṣèyí Mákindé in the negative o ní pé kò ṣe gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa o ní èsè ta tó wá sọ̀rọ̀ ẹ̀ pé ó ṣe dáadáa ẹ̀kọ́ tó tún kọ. kí ló dé tó ọmọ aráyé rí báyìí náà. wọ́n rí dáadáa kí náà pé wọ́n. ọmọ aráyé kí ló wọ́n dé rí dáadáa wọ́n rí dáadáa
tó pé kò sí head or tail you lose lọ́dọ̀ tí wọ́n ní. ṣùgbọ́n head or tail bá fẹ́ bí wọ́n kọ̀ we gain ní o. head or tail we win. because gbogbo nǹkan ló ní ìgbà àti àkókò tiẹ̀ ní àkókò àti ìgbà tí Ṣèyí Mákindé fẹ́ contest a rí wípé òun ló kún ojú òṣùwọ̀n jù. So whether people like it or not it came to pass. And he's been doing wonderfully well. Ibi tó kù sí là ń sọ yẹn. A sì máa sọ. A sì sọ tó bá sì tún ṣe dáadáa. A tún sọ. Ó yá padà ebi ńlá mú state tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tá a fi ń bá wọn sọ̀rọ̀ yìí so lè dùn mọ́ yẹn ni. Yóò mọ dùn wọn bí gbà tá a yin state yẹn over àwọn ni náà bọ́n tá a fẹ́ kàn ṣe là ń sọ. If you ẹnìkan ti bú wa fún ẹ̀pá mi if you kí ló dé tọ́ ìyá ilé sùn sókè kó lè ṣe tọ́ tó fẹ́ mọ sún tí bá ń kà. If you Alhaji Oriyomi really love those people that are affected in Circular Road, you can bring Ṣèyí Mákindé to Agidigbo studio with those that are affected in Circular Road so that the people can tell the government face to face about their problem. Alhaji. a lè bẹ̀rù gómìnà wá sí studio ká wá bá gómìnà face to face. No aláwọn tó jẹ kí gómìnà tó wá it can be on a general issue to address wàá lè jẹ́ major focal point but kì í ṣe pé wàá bá wọn lẹ́yìn àmọ́ sọ̀rọ̀ and we cannot denigrate the sacredness of the office of the governor to that level but àwọn kan wà tán jẹ́ aṣojú ìjọba tí wọ́n náà sì lè wá sọ kí ni policy ìjọba lórí ẹ̀ ṣe understand tí gómìnà bá ń sọ̀rọ̀ general form gómìnà lè ṣe press conference wọ́n lè ṣe lórí ẹ̀ can expatiate more to the people because he is responsible to the people but àwọn tó wà responsible gangan ní various institutions to set up to help the government let them come and talk kan sọ government policy àwọn kan sọ gbà kan kan conflict ara wọn. Honourable Speaker yàrá tó sàn kankan bí o kí ló wí. you know máa kà fún yín o but our media gan are we helping the society sáà ń ṣe tó ẹ ká ṣe sá padà mọ́ bọ̀ bí o because wọ́n gbé gómìnà wá láti béèrè lọ́wọ́ gómìnà even tí ọ̀rọ̀ Circular Road sì wà ń bẹ̀ ṣé a lè prioritize ọ̀rọ̀ Circular Road yẹn ká ti lọ sí ọ̀dọ̀ àwọn tó Circular Road kan kó tó di pé gómìnà wà ká ṣe interview fún wọn ká wá play rẹ̀ kí gómìnà wá rí kán wá react. ẹ gbàṣẹ lọ́wọ́ àwọn stations wọn mú wọn lọ àwọn ọlọ́gbọ̀n wọn ṣe o. bẹ́ẹ̀ tó bá bẹ̀rẹ̀ kọ́ṣẹ́ kan wọ́n yọ pò. ọ̀dà ìpínlẹ̀ kan tí àgbo yìí mọ́. ìbéèrè ọ̀kẹ́ pásítọ̀ béèrè tàbí ní wọn mọ́ lórí set. lẹ́tọ̀ àti bèrè béèrè. mo gbẹ́yìn lọ́dọ̀ lọ lẹ́nu. ìbéèrè ọ̀kẹ́ lẹ béèrè mo ní mo rí pásítọ̀ náà. Instead of setting a template for the discourse. ṣe bí òkè bóyá kí wọ́n kàn bẹ́ẹ̀ kẹ́ pé gómìnà ń ṣe bẹ́ẹ̀ akùnyin àwọn aráàlú kan ní akínyìn náà ni kò sí nǹkan kan dúró. Your Excellency, we want to welcome you to this program. You've done very well. You articulate. The people love you. We love you, Your Excellency. Thank you, sir. Welcome to this show. That's all. tí wọ́n gbé gómìnà náà sọ ma pé bí mi lélẹ́yìn ni nígbà tí No, we are not helping people when you don't ask. You are not even helping the government. Oh no, when you don't ask tough questions brings tough answers. And my dear, can we how intelligent that person is. But when you go into protocol journalism, protocol journalism, thank you. You don't get the best out of the person you are interviewing. You don't get the best. Are you getting what I'm saying? So protocol journalism has become a disease for development. An obstacle for development. Do you understand mo sọ? So he barricade àwọn èèyàn láti understand the intellectual ability of any interview. Oh yeah. Alhaji, you don't blame those closer to the government. Mo ti ń expect comment yín náà lóòótọ́ pé kẹ́ ẹ ti ẹ̀ pẹ́ sọ àbí kẹ́nikẹ́ni kan bá yín tẹ̀ ó kọ́ ti yín ọmọ bàjẹ́. Alhaji, you don't blame those closer to the governor because they are saying what the governor wanted to hear. That is why they are not always saying the truth about the situation in the state. If they say the truth, Mr. Governor will see them as a saboteur and might ended up sacking them. No, I don't want to agree with that. Èèyàn mélòó ló sack nítorí government? No, ló sack nítorí ẹ̀. They only chose, àwọn kan choose láti ṣe sycophant ni. So I don't agree with that. Tell the governor, today if I have the opportunity of meeting the governor, I will tell him some few things. Let me tell you something that happened to Ajimobi now.
somebody went to him ní station kan náà ni pé ọ̀gá kí ni yìí bàjẹ́ àdàmọ̀ pé you have the wisdom to do it kí ló dé tẹ̀ bá a ṣe kó bàjẹ́ tán ni ọ̀dẹ̀ sọ fún mi o ṣe nǹkan tó sọ yẹn òun náà láwọn á ṣe báyìí ìwọ náà láà fi síbẹ̀ tẹ́ lọ yanjú ẹ̀. Can you see such a response? àwọn èdè believe pé Ajimobi is an autocrat nígbà yẹn náà but he did one thing in that area ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ gómìnà wọ́n máa ń pressing ni. bóyá tó tẹ pé ẹrù máa ń bá wọn ni. I will lepa owner if I were to be closer to the governor I will always tell you ọ̀gá ṣe fẹ́ ká lè lọ síwájú sá. ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀ ká ṣe bẹ́ẹ̀. accessibility yìí tó bá block nǹkan. wọ́n tẹ̀ ní yóò débẹ̀. wọ́n ní yóò débẹ̀. that may be the last time tẹ́lẹ̀ gómìnà bá sọ̀rọ̀. tẹ́lẹ̀ gómìnà báyìí kí n dọ́dọ̀ ẹ̀ láyé. ọ̀rọ̀ ọ̀nù yìí ni ò ní jẹ́ débẹ̀. ọ̀rọ̀ ọ̀nù yín tẹ́ fẹ́ sọ ni ò ní jẹ́ kẹ́ ní access. wọ́n ti ẹ̀ block ẹ̀ ni. ẹ lè má ráyè máa sọ̀rọ̀ mọ́. tí wọ́n á ṣe nìyẹn. bẹ́ẹ̀ dẹ̀ kọ́ lẹ́tà pé kíní kò ní débẹ̀. ẹjọ́ ń bẹ lọ́run. àwùsọ. ọ̀run kì í. pé ẹjọ́ ń bẹ láyé náà bẹ́ẹ̀. Akidibo 88.7 To all FM. Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. ètò ìlera nípìnlẹ̀ ọ̀yọ́ ló ń gbèrú sí i pẹ̀lú akitiyan ètò ìtìjọba ọlọ́lá jùlọ gómìnà olùṣèyí abíọ́dún mákindé láti pàṣẹ iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ yìí ní kó àwọn èwe fi ń dọ̀rọ̀ tàn síbẹ̀ ìgbìyànjú iléeṣẹ́ elétò ìlera ń tẹ̀síwájú la fi ń rán àwọn ìyálọ́mọ létí wípé bọ́mọ bá ti pé oṣù mẹ́fà lẹ́yìn oúnjẹ omi ọyàn pọ̀nbélé àwọn oúnjẹ aṣaralóore alápòpọ̀ mashed foods la máa fún wọn jẹ pẹ̀lú àfikún omi ọyàn àwọn oúnjẹ bíi ẹyin ẹja èso ewébẹ̀ ẹ̀wà ẹ̀pà sóyà ìrẹsì àgbàdo iṣu àtàwọn míì àwọn oúnjẹ wọ̀nyí ló kún fún okun agbára ìjípépé ìdàgbàsókè àlàáfíà àti ìlera tó péye bákan náà ní ká gbájúmọ́ ìmọ́tótó ara àti àyíká bá a ṣe ń fọmọ oṣù mẹ́fà láwọn oúnjẹ yìí látùmá fún mi ọyàn lá kí wọ́n lè jẹ́ àgbéyè àti àwòyè bó tilẹ̀ jẹ́ wípé ètò ọrọ̀ ajé lágbára lásìkò yìí ẹ jẹ́ ká pèsè ọjọ́ iwájú rere fáwọn ọjọ́ ọ̀la wa ìsọmọ jìnnà fún ajẹ́ o ìkéde ló wá látọ̀dọ̀ ikọ̀ àárín àti iléeṣẹ́ elétò ìlera ìpínlẹ̀ ọ̀yọ́. àwọn baba mọ́nímọ́ní àtàwọn baba mọ̀yànmọ̀yàn wọ́n ní ẹni yìnyín kẹ́ni ó lè ṣèmí ń ní olùbàdàn tilẹ̀ ìbàdàn his imperial majesty ọba sẹ́nitọ́ rashidi adéwọ̀lú àkànmú ládọjà àròsà kínní fi ń fẹ̀mí ìmoore hàn ṣé ìdúpẹ́ làá fi mẹ́ni mọ rírì oore. mo kí gbogbo àwọn ìbàdàn àtọmọ ìbàdàn ni o àti olùgbé ìbàdàn ni o mo kí gbogbo yín o àtẹ̀yìntẹ̀ wà ń lé àtẹ̀yìntẹ̀ wà lẹ́yìn òde mo kí yín ẹ kú ìnáwó ẹ kú ìnára ẹ kú àtìlẹ́yìn wa ọlọ́run jẹ́ kí ìbàdàn máa lọ síwájú o aboyún wa bí wẹ́rẹ́ àgbà fọwọ́ bùsùn owó àlàáfíà ẹyẹ a máa pé bí ẹyẹ ikú a máa pé bí ikú ẹni tí òrìṣẹ́ òrìṣẹ́ lásìkò tí wáyé o mo kí gbogbo yín ẹ ṣé o ẹ kú àtìlẹ́yìn wa o. èyí wọ́n wíhun àrò ti rọ̀ mọ́ torí awíyáyá kan kì í wí tiẹ̀ kó má ṣẹ àṣẹ ìdùmarè. ẹ̀yin tìlú ìbàdàn ìjẹ́ ẹ ti gbọ́ àǹfààní gbígba àmì ẹ̀yẹ àṣekágbá ti ọ̀sà award grand finale ń bọ̀ lọ́nà o. bẹ́ẹ̀ni eré gbogbo di mof 21 mko abiola way ring road nílùú ìbàdàn ní ọjọ́ 11 oṣù kẹwàá ọdún tí a wà yìí aago 6 ìrọ̀lẹ́ ní red carpet tí gbogbo eré sì bẹ̀rẹ̀ ní dédé aago 7 ìrọ̀lẹ́ níbi tí alhaji musiliu haruna ìṣọ̀lá àti àwọn olórin tó ta sánsán bíi ìdòwú santana tunde stainless king soundboy d-famous yàrá tètè lọ́ra tíkẹ́ẹ̀tì tiẹ̀ o. regular 5,000 naira vip 20,000 naira. kò tán síbẹ̀ o ọjà alẹ́ festival
ìpàtẹ ọjà ọlọ́jọ́ mẹ́ta tí ó pẹ̀mẹ́rin fún odidi ọjọ́ méjì àti alẹ́ ọjọ́ kan Ulcer Award ló tó bẹ́ẹ̀ ẹ wá fún ìpàtẹ ọjà ìgbàlódé níbi tí oríṣiríṣi ọjà tí ẹ bá ń tà yóò máa ta warawara láti ọjọ́ kẹsàn-án títí dé ọjọ́ kọkànlá oṣù kẹwàá ní MAF 21 Ring Road nílùú Ìbàdàn ẹ tètè wá ra tíkẹ́ẹ̀tì yín o fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè Bravoli sórí 0805-646-5461. Proudly sponsored by Omola Travels and Tours, Laramati Investments, Easy Life Exchange, Media Partner, Agidigbo FM. Ulcer Award Grand Finale rí i dájú pé o wà níbẹ̀. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. Umrah December yà ṣàròtọ̀. Ilé-iṣẹ́ Ganic Agent Umrah ti ṣe àgbékalẹ̀ ògbóǹkangí ìrìnàjò Umrah oníbejì láti orílẹ̀-èdè Nàìjíríà dé Egypt lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. December 20 lábalẹ̀ sí orílẹ̀-èdè Egypt. Tá a ṣe àbẹ̀wò sí àwọn ibi mọ́nìgbàgbé bí ààfin Pharaoh, Mọ́sálásí Amir Ibn Al-Has, Mọ́sálásí àkọ́kọ́ nílẹ̀ Adúláwọ̀ tó fi mọ́ ilé ẹ̀kọ́ Al-Azhar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́tọ́ mórílẹ̀ Mẹ́kà Mẹ́dínà lọ ṣe Umrah. Dé àwọn àyè àṣẹ ṣe ziyara dé gbogbo bíi mọ́nìgbàgbé tó fi mọ́ àwọn oúnjẹ tó dọ́sọ̀. Umrah December yìí àtàwọn ọmọdé àtàgbààgbà lájọ ń lọ. Àwọn ọmọ owó ṣe Quran competition tí wọ́n sì jẹ́ ẹ̀bùn kàbìtì. January 5 lápadà sí Nàìjíríà ló gun Ọlọ́run ọba 3.8 million naira lówó Umrah yìí. Ẹ kàn sí Ganic Agent Umrah Services ní Àrùmẹ́ta Junction off Sango Ẹlẹ́yẹlé Road Ìbàdàn. Telephone 0706-404-9730. Ilé-iṣẹ́ Ganic ní Umrah December yìí àwọn ọmọ owó gbọ́dọ̀ gbẹ́yìn bẹ́ẹ̀ o. ọ̀pọ̀ báyìí lè sún fi yagi oko ọ̀pọ̀ ìgbà ní tàṣírí ọlọ́tẹ̀ àgbáríjọpọ̀ sí láyé fi yẹni àdánìkànṣe ò pé ó tún ti wá yá báyìí àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Odua Tomato and Pepper Seller Association of Nigeria Ọ̀yọ́ State Chapter wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún èyí tí yóò wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọjọ́ Wednesday ló bọ́ sí o ọdún tá a wà nínú ẹ̀ yìí Liberty Stadium Ìbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà olùgbàlejò àgbà Alhaji Yisau Kọ́láyọdé Hamzat tí wọ́n máa kó gbogbo àwọn klọ́sítà wọn sòdí wá síbi ayẹyẹ Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm Alhaji YK Abad Alhaji S.A. Jima Alhaja Sarata kò ní bàjẹ́ àti ọ̀pọ̀ àwọn ẹni àyẹ́sí tí wọ́n máa wà níkàlẹ̀ lọ́jọ́ náà yóò dùn lọ́jọ́ ọ̀hún gbọ́gbọ́ kan sí níbi tí Alhaji Idiri Aloma àti àrólé ọ̀gá ńlá tí wọ́n máa fohùn tọ́rẹ̀ dòdò gbóni kalẹ̀ sọ̀lù sí wa níbàdí ayẹyẹ ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ yóò jọ sojú gbogbo wa ni. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. Akidibo 88.7 FM. ok ẹ já lọ bù mí Salawu Nurudeen ó dìgbà náà ná o ká tó fọmọ ọba àfọ́sùn ó dìgbà náà ná kò sí ìjọba tí ó wà nípò tí ó ṣe nǹkan tí ò ní sí pé bóyá sacrifices máa wà kò sí development tí ò kì í sí sacrifice fún ṣùgbọ́n ìjọba ní ó gbìyànjú kó má ní aráàlú lára jù. Bá a kọ́lé fún wọn gan. There are always sacrifices but that sacrifices must not result to death. Bá a kọ́lé fún wọn gan tá a gbé lọ sí tá a kó wọn lọ bẹ̀ kódà kí lè yẹn fine for the fact pé wọ́n kó wọn kó òbí tán gbé tẹ́lẹ̀ gan sacrifice ni that you get used to. Honourable Speaker ìròyìn kan jáde nínú Tribune lánàá ó ní Ọbásanjọ́ Jonathan Kuka Sultan wọ́n brainstorm lórí ọ̀rọ̀ terror war. Kuka ní politicians exploiting Islam for power. Sultan ó ní Islam jihad not about violence or politics.
Tinubu vows to defeat insecurity. Ànánù ìgbà tó dòní Tinubu wá ní I inherited Islam from my family but my wife as a pastor prays for me at all times. Ṣé lóòótọ́ ok mo láti ṣe kábẹ̀rẹ̀ lọ́dọ̀ yìí. Bẹ́ẹ̀ni ṣáájú ní sometime ago tí n bá gbàgbé bàbá ọ̀hún sọ̀rọ̀ kan ní Anglican meeting kan tí wọ́n ní pé agenda kan wà tí wọ́n ní funanasisa agenda and Islamist agenda ọ̀rọ̀ wẹ́ dariwo gan nígbà náà lọ́hùn pé irú ọ̀rọ̀ wo ni bàbá sọ jáde lẹ́nu yìí. Now mo wá ṣàkíyèsí pé editorial report náà ti Punch máa ń kọ from time to time ti ka editorial report wọn wọ́n máa ń pè àwọn terrorist yẹ wọ́n máa ń pè wọ́n ní Islamic terrorist bí wọ́n sì máa ń kọ́ nìyẹn you go and check the editorial report àwọn Punch wọ́n àwọn èkì fi wọ́n sì máa ń pè gẹ́lẹ́ nìyẹn. The point is the mo wá ṣàkíyèsí dára pé no I want to disagree this thing is not so torí some time ago bàbá kan wà ní bóyá Adamawa ni or Jigawa state tí àwọn tí wọ́n fẹ́ pa tí wọ́n lé àwọn tí wọ́n pa kiri wọ́n dàgbà báyẹn gbà wọ́ọ̀dì ńgbà yẹn àbáyẹn kó wọn àbá fàánì ó kó wọn sínú mosque ọ̀lẹ́ kan nígbà náà lọ́hùn tó rescue wọn tó sì confront àwọn tí wọ́n fẹ́ pààyàn yìí pé ẹ̀ lè pa wọ́n. Bẹ́ẹ̀ni bàbá yẹn padà gba national honour. Ok ó kó wọn pamọ́ kò jẹ́ kí kó lọ́dọ̀ wọn kò jẹ́ kí kú dọ́dọ̀ wọn. The point is what apart from tiẹ̀ gangan there are several instances tí mo ti rí ní north tí àwọn tí wọ́n ní ọmọnìyàn lára fi gba ikú wọ́n rẹ ikú kò lọ́wọ́ àwọn tó fẹ́ pa àwọn tí wọ́n ń ṣe ikú pààyàn èèyàn yìí ok wọ́n ti gbà á gẹ́gẹ́ bí iṣẹ́ láti mọ fẹ̀mí ṣòfò. Now àwọn kan tí wọ́n rò pé sáà lè sọ pé ogun ẹ̀sìn ni wọ́n ń jà ní capital no kò sẹ́ni tí wọ́n fọwọ́ bà na at times rèé wọ́n á wọ bí tí wọ́n ti ń ṣèjọsìn lọ wọ́n á sì ṣiṣẹ́ bí ń bẹ̀. Now èké tó kọ́kọ́ wọ́n á sọ wípé àwọn kan fẹ́ lò ó láti fi polongo ẹ̀sìn ok view tiẹ̀ ni. Kò ní wọ́n lò láti polongo ẹ̀sìn. Because only they hide under the Islam evil wọ́n lúgọ wọ́n bá sábẹ́ wọ́n bá sábẹ́ Islam láti ṣe nǹkan láti ṣiṣẹ́ iṣẹ́ bí. ntí kúkà sọ nìyẹn. Now kúkà tó ń sọ̀rọ̀ bí eléyìí àwọn ó ní there was one of the Catholic priest nǹkan tó wọlé wá bá kúkà ó kó àwọn kan lẹ́yìn wá bá report náà ló gbé ọmọ yẹn wá pé àwọn kábàámọ̀ wípé wọ́n yá àwọn lò láti lọ ṣiṣẹ́ ibi wọ́n wá jẹ́wọ́ kúkọ̀ wá pé kí priest yẹn gbàdúrà fún wọn báwọn yẹn àwọn ọmọ tí wọ́n lò tí wọ́n á jẹ́wọ́ yìí kìí sí pé fẹ́ inú wọn ni wọ́n brain wash wọn ni láti ṣiṣẹ́ ibi wọ́n wá ní pé kò sí ìkẹta àwọn fẹ́ ṣe bọ́lọ́n ti dáríjì wọn. The point is náà ni mo wá rí pé láì ní ẹ̀kọ́ tó jinlẹ̀ tó àìní àgbọ́yé nǹkan tó ọmọ ẹ jẹ́ kí àwọn ẹni ibi kí wọ́n sọ wọ́n di irinṣẹ́ láti dàrú. Thank God for the statement tí ààrẹ sọ wípé àwọn jogún àwọn bá Islam náà ìdílé àwọn ni ìyàwó àwọn sì rèé pásítọ̀ ni ó sì ń gbàdúrà fáwọn. There is being liberal there should be liberality ká fi àyè gbára wa nítòbí ìnùbí. Now Sherry, religion is very sensitive. Religion ó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ wà careful tí èèyàn bá ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn. But Sherry, kò sí nǹkan tó ní ká má go to ìtàn tó mú gbogbo nǹkan ìwá ṣùgbọ́n jẹ́ kọ́kọ́ sọ nǹkan tó bá Ṣàjọ́ àti Jonathan tí wọ́n sọ. Tí Jonathan sọ ni wípé Buhari nípa àwọn Boko Haram wọ́n sọ pé Buhari nìkan ló lè jẹ́ negotiator àwọn. Wípé lẹ́yìn Buhari àwọn ọ̀rẹ́ lómi tó lè jẹ́ negotiator. Jonathan wá ní ó yẹ kí Buhari bring an end to Boko Haram ṣùgbọ́n fail tí Jonathan sọ nìyẹn. Now Kúkà sọ wípé àwọn tó ń ṣe ibi tó ń pààyàn tó ń ṣe gbẹ̀ wọ́n ń sápamọ́ sábẹ́ Islam láti ṣe ibi láti lo Islam ìyẹn tí Kúkà sọ. Sultan of Sokoto wá sọ wípé
jihadi àti Islam kò wà fún violence kan mọ́ pààyàn ipe bẹ́ẹ̀ kọ́ ló wà fún violence kò dé wà fún politics but ẹ jẹ́ ká lọ sínú ìwé ìtàn ká wo àwọn ọ̀rọ̀ tẹ́ gbogbo wọn sọ yìí ṣé lójú tèmi ọ̀rọ̀ tí gbogbo wọn sọ kò sẹ́ni tí ò right nínú wọn àti Kúkà àti Sultan kò sẹ́ni tí ò right nínú àwọn méjèèjì àti Jonathan kò sẹ́ni tí ò right nínú àwọn méjèèjì now ṣe rí in 1804 nígbà tí jihad bẹ̀rẹ̀ by Usman Dan Fodio tó wá láti Futa Jalon ohun tó ṣẹlẹ̀ ni pé wọ́n displace gbogbo àwọn Hausas tó ń jẹ́ olórí nígbà yẹn wọ́n fi àwọn ọmọ tí wọ́n sí gbogbo àti cousins from Katsina to Sokoto to everywhere ibi tó bá ti ń capture àwọn cousins àwọn ọmọ ẹ̀ kankan wọ́n fi jẹ́ ẹ̀ máa kábẹ̀ wọ́n displace àwọn Hausas now ibi tí wọ́n rí capture ṣẹ́gbọ́n oníbọ̀nú empire àwọn yẹn ni Kanuri nítorí náà dẹ̀ fi capture ni pé wọ́n lẹ́nìkan tó jẹ́ El Kanemi warrior ni tó dúró tán tó pé kò gba Usman Dan Fodio láti infiltrate Borno now nígbà tí Boko Haram dé charitan tí wọ́n infiltrate yẹn àwọn Christian Western education wà ní Borno gan tó pé àwọn ECWA àwọn Christians wọ́n ti take over most of these places ibẹ̀ ní churches pọ̀ sí jù tó yẹ pé àwọn ni wọ́n because àwọn the jihadists nígbà yẹn wọ́n àráyè conquer Borno empire because of the El Kanemi of Borno now nígbà tí àwọn Boko Haram dé kí ni agitation Boko Haram ẹ rí i pé àwọn mẹ́rin gangan ni gbogbo ọ̀rọ̀ insecurity we have the Boko Haram we have the ISWAP we have the Fulani killer herdsmen and we have the bandits ṣẹ́ni bandit tá a sọ is a compound word every criminal tó bá ń ṣe kẹta ṣe bandit gbogbo wọn ìbàjẹ́ Boko Haram ìbàjẹ́ ISWAP ìbàjẹ́ ní tí o tó ń pààyàn tó ń kidnap you are a bandit so bandit tá a sọ is a very vague word tó kó a lot of things máa bẹ general word ni now nígbà táwọn yẹn wá dé pé àwọn ò fẹ́ western education tí Boko Haram fẹ́ tán fẹ́ nìyẹn western education àwọn ò fẹ́ àwọn wo ni proponents western education wọ́n wá láti attack Christian their aim is not to attack Christian at all their aim is against western education ṣùgbọ́n tí a gbé kò sí bá ti fa gbùrù tí ò ní fa gbó àwọn wo ló ní proponent western education which are majorly Christians another school ẹ̀ tán ṣe gbogbo ẹ̀ and that was why tó fi kàn wọ́n pé look aláàfẹ́ western education they start burning churches and everything the Christians are not the target but western education was the target mo rò pé follow nǹkan tí mo sọ western education the target àwọn Boko Haram so they are not really going against pé a fẹ́ destroy what do we call it a fẹ́ destroy Christian no that was not the intention because later you will not discover pé Boko Haram tẹ̀ sọ àti Muslim àti Christian ló bẹ̀rẹ̀ sí pa. They were slaughtering Muslims, they were killing, one pa Afa, one pa gbogbo ẹ̀, one pa everybody. So they are not really targeting Christians, but because Christians are supposed to be the proponent of Western education. Nígbà yẹn. Now, ibi tó yẹ kí Nàìjíríà dojú kan sí, ẹ rí i pé nígbà tí Sokoto Sultan sọ̀rọ̀, Sultan sọ pé look, Islam is not about that, which is very right. Because kò sí preaching tó sọ pé kí ẹ máa pa àwọn èèyàn, but ẹ jẹ́ sọ ìṣòro kan tó wà bẹ̀ fún yín. Ìṣòro tó wà bẹ́ẹ̀ ni pé ṣe rí even in Christendom àti ibi tó jẹ́ bíbélì sọ yìí kan ó ní àwọn àbíyá Christian ó ní sọlọ́lájà àwọn Thessalonica Christian lọ ibo torí pé tán bá délé wọ́n mọ iye kan tán bá kọ́ wọn wò kì í ṣe àwọn Thessalonica Christian pé wọ́n ó gba ogun ẹ̀kan rí ni wọ́n ní bulẹ̀ yọ̀ wò only they are more noble than the Thessalonica Christian which mean pé in Christianity ṣé ẹ̀gbọ́n tí mo sọ ó yẹ ká watch out fún kankan in all religion only the so-called religious leaders has the major problem we have in Nigeria today. Àwọn ìṣòro ẹyọ kẹta ní Nigeria lónìí. Wọ́n pe kiri kan ní àwọn ìwé àwọn ọmọ mi tó bá ń kàwé àwọn Christian yẹn táwọn èèyàn kọ màá ní kà pẹ̀lú ọgbọ́n ni o. Kà á pẹ̀lú ọgbọ́n torí opinion tiwọn teaching tiwọn ni wọ́n kọ wọ́n lè ní revelation làwọn catch revelation tẹ̀ catch yẹn ni wọ́n kọ síbẹ̀ it may not fit your life. Ẹ lè mọ̀ bá life tiẹ̀ mu testimony tiwọn ẹ lè mọ̀ bá life tiẹ̀ mu. So be careful what you read. Kọ́mọ̀ jẹ́ pé olóma influence life ẹ̀ ẹlòmíì testimony ẹ̀ is not practical. wọ́n sì lè sẹ́ńsọ̀ ẹ̀. wọ́n sì lè sẹ́ńsọ̀ ẹ̀ ó sì wà níwèé. the same thing in Islam wọ́n pè é kan ní àdìtì jẹ́ pé bíbáàmù kóde báyìí ní yóò sọ tiẹ̀ wọ́n ní àwọn èèyàn gbà ní tí ó sì nu Quran tó sọ teachings tí ó sì nu Quran tí ó jẹ́ pé it's not by Prophet Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣàwọn ni wọ́n kọ́ síbẹ̀ tí ó ṣe nǹkan teaching but people will take it pé olórí wa ló sọ. So both Christianity and Islam àwọn major problem tá a ní tó indoctrinate àwọn èèyàn tó ń brainwash àwọn èèyàn are the leaders religious leaders and
And let me tell you something, there should be a censorship on religious leaders. Before you become a public speaker, you must get a license. Government will begin to do it. You don't do it. Because no religion is superior to another religion. Because religion to do another religion. Because there's tradition or culture to do culture me. Variations lewa. Are you getting what I'm saying now? When there are variations does not mean your culture is superior to my culture. Of course. Are you getting the same thing religion? So religious leaders are the major problem we have in this country. Because I'm one of my teacher, come and preach what is not. Elomi just in the Bible no preach. Elomi just in the Quran no preach. Adama sotan ama sotan fún yín. Ó lè nígbà tí prophet kan bọ̀ láti kíníkan tó kan kìnìún lọ́nà ó ṣe kíníkan àwọn yẹn ni then àwọn tó ń pa àwọn yẹn tó bá sọ Allahu Akbar tó ń dún àwọn yẹn lọ́rùn yẹn Allahu Akbar mi pé Muslim ni wọ́n èdè ní Allahu Akbar. It's a language. Tí wọ́n ní God is great tí mo hùwà bí ṣe sọ pé mo jẹ́ Christian. Tí wọ́n sọ Ọlọ́run tóbi ẹni Yorùbá nípa yẹn kiri èdè ní Allahu Akbar Ọlọ́run tóbi nìtumọ̀ ẹ̀ torí pé nìkan sọ Allahu Akbar tó ń pààyàn tó ṣe gbẹ̀ kò mí pé Muslim ni kò mí pé is Islamic. It's criminal. Kò mí pé Islamic ni it's just a criminal. So we must identify criminality. Kò síbi tí Islam ti ní kéèyàn máa pààyàn. Kò sí. So you must look at criminality and religion separately. But a lot of us we hide under religion. Ntí kúkà sọ nìyẹn Sultan náà dey right. Ẹ tó bá sọ̀rọ̀ fún ẹ pé nínú Islam wọn ni wọ́n pààyàn sọ fún pé èèyàn mélòó lánàá bí sọ̀rọ̀ ń pa wọ́n tó gbẹ̀sìn lọ́wọ́. So that's what we are saying. Then ẹ tó bá sọ pé kí wọ́n máa pààyàn ní Christendom sọ fún pé èèyàn mélòó Jésù pa. Tó sọ pé kó tó pa tó ní ó yẹ lọ pa ńgbà wọn kí èèyàn létí kó ní ká fi etí ẹ̀ padà bẹ́ẹ̀. Are you getting it? Honourable Speaker. Then what the president said now. Let me go to what's the president. Look, àwọn jogún Islam ni. Nínú ìdílé àwọn. But his wife is a Christian. Kò sí nǹkan tó ní kó má marry ẹni tó bá fẹ́ yọ heartthrob. And even a pastor in a redeem in redeem. And they were living where the children are living where. Mo máa ń nìkan níbí. Mo máa ń gbé fẹ́ nìyẹn. And he was a former permanent secretary. Minister of Information in Darikwe. He's a Muslim, the wife was a Christian. Àwọn ọmọ wọn inú àwọn ọmọ bíi mélòó tó bí ó lè pa àwọn kan wọ́n ń tẹ̀lé bàbá wọn àwọn kan wọ́n tẹ̀lé ìyá wọn. Ètò máa tọ́ bá ń ṣe iléyá ẹ lè mọ anything. Àwọn ọmọ yẹn tó máa fi wọ́n àfà lọ kírun o tí kírun o àwọn tó jẹ́ Christian náà àwọn máa tó máa sọ fún àfà ò tí kírun o ó yá lọ kírun wọ́n tún máa encourage ara wọn. That family I was so glad when I entered into that family. Pẹ̀lú family wo lélẹ́yìn. And everybody was happy. Wọ́n máa encourage ara wọn. Àwọn ṣe ní tètè máa lọ church nǹkan kan bẹ́ẹ̀ yẹn wọ́n máa encourage ara wọn. So I think religion should bring peace, cohesion, unity rather than disunity. Táwọn leaders yẹn jẹ́ corporate. Our leaders yẹn ni wàhálà wà o. Now when you now look at Boko Haram, you look at Fulani herdsmen, killer herdsmen. They are the third most dangerous in the whole world. Yeah, Fulani herdsmen. The third most dangerous terrorists tí wọ́n declare. But Nigeria prescribe what they say. We have not prescribed them the same way they are terrorists. And these are people ravaging villages and destroying. And why are they doing it? Because they have occupationist tendency. Occupationism, we have to say expansionism. Are you getting what I'm saying? Yes. Àwọn kan jẹ́ pé expansionism wọ́n tó bá gbẹ nìkan lé báyìí kẹ́tọ́ bí àwọn olè ogun àtọ́wọ́n bẹ́ẹ̀ kó ní gbogbo wọn mọ̀ gbélé expansionism nìyẹn. But when it come to occupationism, àwọn yẹn wọ́n fẹ́ pa ọgbọ́n àwọn tó wà bẹ́ẹ̀. Can they take over? Can ravage wọn? Can they take over property wọn? Occupationalism here, and that is what the Fulani killer herdsmen are doing, and it must be discouraged. Why it of my discourage? Àwọn tó jẹ́ olórí wọn mélòó nu wọn ló jáde tó ní ẹni èèyàn mi ẹ jẹ́ dákẹ́ nǹkan tá à ń ṣe. They have never come out. Àwọn tó jẹ́ di nǹkan fún ní oyè ìwà tí ìtàn fún ní gbogbo ẹ̀ tá ń joyè nílùú wọn. How many have come out to stop them? To cheat them, to tell them, what come on here, insurgency is rife, insurgency is plenty. They have never addressed it in the recent. So when they have not addressed it in the recent, so we have both religious leaders and political leaders. Ìkànnì gbogbo wọn. Honourable Speaker, tẹ́ ẹ bá gbàgbé ọkùnrin kan wà tí wọ́n ń pè ní Muhammed Yusuf from Yobe State. Nígbà tó dìde, ó bá yá àwọn ọmọ kéékèèké jẹ́ láti discourage kó wọn lọ school mọ́. Ìgbà tó kó wọn jọ ó bẹ̀rẹ̀ sí anti-government nígbà náà lọ́hùn.
now ìgbà yẹn ní. 07041001887 07041001887 diaspora +4474056971158 +4474056971158. Oya. Ìgbà yẹn ní Governor Alimadu Sheriff of Borno State àwọn náà fàmára láti sọ di irinṣẹ́. Hello. Ẹ káàárọ̀ sà. Ẹ káàárọ̀ máa. Ojú òní tì yín o. Àmín. Alhaji ẹ pẹ́ fún wa pẹ̀lú ògo Ọlọ́run. Àmín. Mo kí pásítọ̀, mo kí Chief Ọmọlolú, mo dẹ̀ kí Alhaji dáadáa, èròǹgbà yín ló wà sí mùsẹ̀. Àmín o. Ẹ ṣé mo dúpẹ́ o. Ta ló fi wá? Tẹ̀rí ọ̀rọ̀ àwọn orúkọ mi ni ìyáàfin Gbẹ́dọ̀lá láti Àtọ́lọ̀. Ok mọ. Tẹ̀rí ọ̀rọ̀ àwọn Fúlàní tẹ̀ ń sọ. Ó dùn mí pé wọ́n dìlítì fídíò kan lórí fóònù mi. Mo fẹ́ sẹ́ndì ẹ̀ sàlájì ní táìmù bọ̀ mi mọ WhatsApp number tí mo ṣe sẹ́ndì ẹ̀ sí. Níbi tí ọ̀kan nínú àwọn mílítírì àwọn Fúlàní yẹn tó ti sọ àwọn Fúlàní lọ́pọ̀lọpọ̀ tó kó ìbọn kó àdá oríṣiríṣi àwọn nǹkan wípọ̀nà kó dání tí máa yẹn ti ń sọ wípé àwọn ní Nàìjíríà kò sí nǹkan tí anybody lè ṣe tí wọ́n lọ wò dáadáa àwọn ti wà nínú mílítírì àwọn ti wà ní gbogbo ibi tí Nàìjíríà lẹ́ka sí àwọn fẹ́ káńkọ̀ Nàìjíríà láwọn fẹ́ gba Nàìjíríà tí gbogbo tí àwọn ń ṣe tọ́lọ́run bá ti jẹ́ gbogbo ẹ̀ sọ́ọ̀sì gbogbo la máa rí fíìmù ó dùn mí nígbà táwọn ọmọ mi dìlú ti fíìmù yẹn ó ká mi lára gan bọ̀ kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí tẹ́ rí gbogbo nǹkan tẹ́ ń sọ tó ń jẹ́ kójú wọ́là ti wọ́là káwa náà dẹ̀ bá wípé kí ni solúsàn gangan la fẹ́ ọ̀pọ̀lọpọ̀ ó sọ pé ìdílé ọ̀dà àwọn olórí wa ò dáa tabadẹ̀rẹ̀ nìkan tó fẹ́ gbìjà wa àwa náà láti kọ́kọ́ máa takú ta fẹ́ gbà lórí irú yẹn ẹ wo orú ọ̀yọ́ pé ọ̀pá wa ń gbòòrò oríṣiríṣi ọ̀rọ̀ lè à ń fetí gbọ́ èmi sáà ń sọ fún wọn wípé nǹkan tí Ọlọ́run bá ti ṣetán tó fẹ́ ṣe yóò kúkú ṣe torí wípé Ọlọ́run ò wá ran Nàìjíríà náà ló fi ń jẹ́ kí irú yín yóò díje ńgbò bá yá ní ìsìn àfojúsùn gbogbo wa náà ní òjòjò ìgbàgbọ́ tèmi ni pé Nàìjíríà ò ní máa lọ báyìí solution yóò wáyé ọ̀nà tí ó wà gbà wá ètò oníkẹ́ bá wa yànnàná bẹ́ẹ̀ sì ń sọ ẹ̀ látàárọ̀ tí mo ti ń gbọ́ inú mi ń dùn ọkàn mi sì ń balẹ̀ wípé à ń rírú ẹ̀yìn báyìí bẹ́ẹ̀ ń jẹ́ kí a sì nígbàgbọ́ pé gbogbo nǹkan ó dáa but solution yẹn ẹ wá tètè bá bóyá ẹ pe àwọn kan tí ẹ mọ̀ pé wọ́n nímọ̀ gidi nínú ìṣèlú Nàìjíríà àwọn kan wà tí àgbààgbà tójú wọn tó ọ̀rọ̀ yìí gidigidi tẹ́ni wọn ò tó bóyá ìpàdé kan lẹ́ẹ̀kan rọra ṣe bóyá nǹkan kan lẹ́ẹ̀kan rọra ṣe jáde tí gbogbo wọn ò fi jáde tí ọ̀rọ̀ yẹn ò fi jáde tí wọ́n ò wúlé gbò àwọn àgbààgbà wà o tí ó jẹ́ wípé ojú wọn tọrọ bọ̀ mọ́ àmọ́ tí wọ́n ti fẹ́ sọ ẹ̀yin tẹ́ ẹ wá lórí ọ̀fẹ́ àti sọ yìí bẹ́ẹ̀ ṣe bá wa wá wọn tí wọ́n ò fi sọ gbogbo tẹ́ ẹ bá ṣe tọ́nà yìí ò fi là ẹ̀jọ̀ Ọlọ́run á dẹ̀ fún yín ṣe yóò fún yín ní kápá àti agbára láti ṣe èròǹgbà yín ó wá sí ìmúṣẹ o Alhaji à ń pè yín ẹjọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ wa o ẹ jẹ́ wa o ẹ jẹ́ wa o Ọlọ́run ròyìn lágbára yóò sì bá mi fún yín lókun àti agbára tẹ́ ẹ fi ṣe ọgbọ́n ìmọ̀ òye tẹ́ ẹ fi ń tò tó fi ń tò Ọlọ́run nígbà lọ́wọ́ yín ilé yín ò ní dàrú o ẹjọ́ nítorí Ọlọ́run Ọ̀yọ́ ń pè ọ́ ọmọlúwàbí pọ́nbélé ohun èèyàn Ọlọ́run ó dàrú sá. Hello. Hello, ẹ káàárọ̀ Alhaji. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ sọ, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ ayọ̀ fún gbogbo wa. Ẹ káàárọ̀ pásítọ̀, ẹ káàárọ̀ comrade Gideon. Alhaji pásítọ̀ comrade Sherry, mo mọ̀ pé tẹ́mi bá tiẹ̀ jù lọ lọ́jọ́ orí, tẹ́ bá pa ọjọ́ orí ẹ̀mí tẹ̀ta tẹ̀ wá ń bẹ̀ ẹ jù mí lọ. Pápá tẹ̀ pé mi ò tó ọjọ́ orí yín, kò yẹ yín. Sherry, ọ̀rọ̀ tẹ́ mú sọ yìí. Lájì ẹni gbọ́mọ sí o pásítọ̀ ẹni gbọ́mọ sí o kọmọrẹ́dì náà ẹni gbọ́mọ sí o èmi náà ní gbọ́mọ sí o ṣẹ́rí àwọn politicians wa àwọn leaders wa àwọn ló ń kọ́ sí gbogbo divide and conquer yìí Alájì ẹ má jà parọ́ fúnra wa ọ̀rọ̀ tẹ́ mú sọ yóò wà very sensitive ó dùn mí pé orí rédíò la wà because orí rédíò fẹ́lẹ́ etí ẹ̀ fẹ́lẹ́ gan. Nígbà Alhaji nígbà tẹ́yìn fún àkékeré ṣé ẹ mọ Christian kan ẹ mọ Muslim kan tí ẹjọ́ ń bá ṣe ni gbogbo akọ́là ń bára wa ṣe ni.
ẹni tí ọba ti dáná oúnjẹ nígbà kírísímàsì ní ọ̀dọ̀ wa àtàwọn tá a jẹ́ muslim àtàwọn kírísítẹ́nì á máa fọmọ ẹ̀ ṣe yẹ̀yẹ́ ni tí wọ́n gbé kò sí náà dídá ń bẹ̀ kò sí kíni já kò sí náà dídá ń bẹ̀. tí mo mọ iye ẹran tí ń jẹ nílé ooo gọdù mo ti sáàpù níbi tí ń lọ lé ya. àmọ́ àwọn tó yẹ pé wọ́n tètè máa gbé ráìsì wá láàárọ̀ kùtùkùtù àmọ́ jẹ ní. Alhaji ṣó ó ti yé yín nǹkan tí mo bọ̀rọ̀ lọ tí màá tẹ̀ sọ̀rọ̀ ẹ ti bá mi parí ṣó ti yé yín ṣé rí àwọn politicians yẹn àwọn ló ń fún ẹ̀ lìkìní yìí ẹ má jà sọ ọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n sọ ṣé wàá rí àwọn religious leaders wa tó bá jẹ́ òótọ́ lọ́rùn wà òótọ́ níná wà wọ́n níbi tán lọ Alhaji wọ́n níbi tán lọ mo wo pastor kan preach Alhaji mo dẹ̀ wo báyìí pé na ó ní ìmáàmù kan náà tún preach tó ní kó máa kọ́ ọmọ lé kí bó ṣe ń gbébọn kí la fẹ́ fìbọn ṣe irú yẹn ló jẹ́ kí gómìnà ti lọ gbé irú pásítọ̀ yẹn kò jẹ́ kó rí light of the day ṣé rí tí àwọn president wa àwọn politicians tó bá stand on their authority their power tá a gbé wọn lọ́wọ́ lórí àwọn politicians wa Alhaji gbogbo akọ́là lo private jet o gbogbo akọ́là máa sá lọ but kọ́ bá wa rò dáadáa àtàwọn ọba kan Alhaji àti àwọn ọba kan ní kò má gbèsè yẹn pọ̀ fi nǹkan táwọn míì gbójúlé ò ṣe fílẹ̀ nígbà tó wọ ìpẹ̀bí. wọ́n máa fẹnu àbùkù sọ ọ̀rọ̀ ẹlẹ́sìn míì. nígbà tó wọ pẹ̀bí wọn ní pẹ̀bí tó wọ yìí fún ìjọ kan ní fún ìjọba wọn ní tradition ìṣẹ̀ǹbáyé ni tó wọ́n ló máa lóun ṣe náà o. Alhaji kò fi wálé torí Ọlọ́run kí ló dé kí la ṣe. ẹ ṣeun nǹkan tó kábíyèsí Olúbàdàn lẹ̀ Ìbàdàn àrùsà kínní bàbá lọ sí church lọ́jọ́ ọ̀dúpẹ́ kódà wọ́n jó wọ́n kọ́ ni bàbá lọ sí mọ́ṣáláṣí lọ sí dúpẹ́ ní jímọ̀ bàbá sì tún lọ sí ilé ọ̀sẹ̀ méjì. wọ́n tún gbogbo ọba làwọn wọ́n tún wá sọ pé gbogbo kínní yìí o no discriminate abẹ́ mi ni mo balẹ̀ lórí báyìí o. hello. hello Alhaji ẹ káàárọ̀ mẹ́sà o. ẹ káàárọ̀ sà. yes sir. ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún gómìnà ẹ jẹ́ kí n fún wọn ní ẹ̀sáǹpù ẹ̀yọ kan àbí méjì ẹ wo rúgbà tí wọ́n fẹ́ wó Olúwọlé ní Lagos Island yẹn àwọn Jákàndé wọn láti kọ́ low housing sí ọgbà nǹkan tọ́gbà yẹn fi wà ń bẹ̀ nìyẹn ìyẹn ọgbà àgùdà yẹn wọ́n kọ́ another place fáwọn tó kó kúrò ní Olúwọlé yẹn ni then the second one pastor náà ẹ̀yin náà ẹ máa mọ tó ń pè ní Stratford ní London mi báyìí Stratford yẹn bí owó èmi náà mọ bẹ́ẹ̀ àjọ mọ bẹ́ẹ̀ ni bí owó bí onírin ṣe rí yẹn bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó máa fi ibẹ̀ ṣe Olympic yẹn gbogbo àwọn tó wà ń bẹ̀ even though aṣọ olówó gangan àwọn Nàìjíríà àwọn churches tó wà ń bẹ̀ wọ́n láti fún wọn ní owó wọ́n dẹ̀ ẹni tó lóun ò gba ibòmíì wọ́n sanwó ẹ̀ fún. ṣé ọ̀tọ́wọ́dálẹ̀ ẹ jẹ́ kí wọ́n try kọ́ ṣe fún wọn no matter yìí tó ń bá fún wọn àwọn náà sì máa gèlè jù níbi ẹ̀rẹ́ tó ń bá gbà àwọn náà máa gèlè jù. ẹ ṣe gan. ni ẹ wò a gbọ́dọ̀ máa fa ayé lẹ̀ fún kọ́ọ̀lù dáadáa. ọ̀rọ̀ security náà sọ ẹ pé ọ̀rọ̀ Kwara kankan ló bá ọ̀pọ̀lọpọ̀ kí ló tún bá jáde àti ti Sokoto tí Lukara wà tí wọ́n ti ń jẹ jáde ṣe understand tí mo sọ mo gba circular road kọjá ní alẹ́ last week around Tuesday ṣe ń gbọ́ mọ̀ọ́lù kún gbogbo ojú ọ̀nà ni olú blọọkì títì yẹn láti aago mẹ́fà ó lè wo. no mo á tún wá wo ẹ̀yìn àwọn kan tó ti cross ẹ̀yìn. akẹ́kọ̀ọ́ wà lẹ́yìn. mo á wà ní àárín. ẹ tẹ wáípà. mo á bẹ̀rẹ̀ sí ká lọ lè ṣọ́ọ̀bù tàn mí olùgbòkè kan tó kù tì mí. because it constitutes fear to grip me. now kí ni òfin grazing law tí wọ́n ṣe mo ló wà. a gbé jáde lé. àwọn ọ̀nà ara wọ́n sọ́fà ìdó wọ́n sọ́fà akínyẹlé wọ́n sọ́fà olúyọ̀lé gbogbo ẹgbẹ́dá ẹgbẹ́ wà ní ọ̀nà sẹ́kúlà gbogbo ẹ̀rọ ọmọ olúyẹn jẹ wọ́n ti bẹ̀gbẹ́ wọ́n ti pọ̀ jù. lágẹ̀lú. kí ni immigration law
we are sitting down on a keg of gunpowder. kò ní blow lágbára Ọlọ́run tí wọ́n bá gbé iná dẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kọ́mírèdì títí náà ìdágbére. látọ̀dọ̀ mi kọ́mírèdì ọmọlúlú èjì ní orúkọ mi. honourable speaker. ṣẹ́gun pẹ̀lú. ọ̀rọ̀ àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n pààyàn lọ́sùn á tún sì wò lọ́la o lọ́la agbọ́n kankan ní akínlàlú agbọ́n kankan pa gọ́fìnà sọ̀rọ̀ nípa ìlànà ó sọ̀rọ̀ nípa ìlónìí wọ́n ti fẹ̀sùn kan gọ́fìnà agbọ́n kankan nípa ẹni tó jẹ́ olórí àwọn àmọ̀tẹ́kùn yẹn náà wọ́n lọ́lọ́pàá ni wọ́n tẹ́lẹ̀ wọ́n sọ àwọn kankan tẹ́ ẹ̀ bá yìí ti kó gba àwọn àmọ̀tẹ́kùn tó pààyàn á sì wé wò ó dàbọ̀. gẹ́gẹ́ láago mẹ́wàá àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn lọ gba káàdì ìdìbò rẹ. It's 10 a.m. on Agidigbo 88.7 FM. Go get your PVC. To all Nigerians round the world, standing tall against all odds, showing love with Indomie. Now let's sing this song. I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Indomie, Indomie, Indomie. Yes, I love my Happy World Indomie Day. Good morning. This is the news at 10 on the most listened to radio station Agidigbo 88.7 FM Ibadan. I am Sophia Aziz. The former Minister of Aviation Femi Fani-Kayode has accused the United States, its Western allies, and some Nigerians of plotting to incite a religious war in the country. Fani-Kayode disclosed this in a statement posted on his X account today. The Lagos State Commissioner for Environment and Water Resources, Tokunbo Wahab, has denied claims that his ministry demanded 1 billion naira or received 700 million naira to pause or a demolition exercise in Ora Estates in Ojota area of the state. Wahab, in a statement on his X page, said neither him nor any official from his ministry demanded or received such an amount from property owners. That is the news at 10 on the most listened to radio station Agidigbo 88.7 FM Ibadan. I am Sophia Aziz. Thank you for listening. Good morning. Ẹ káàárọ̀ o, ìròyìn aago mẹ́wàá rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọ̀làǹlò níròyìn yìí. Mínísítà fún ìgbòkègbodò ọkọ̀ ojú òfurufú tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí Fẹ́mi Fani-Káyọ̀dé ló ti fẹ̀sùn kan ilẹ̀ Amẹ́ríkà àti àwọn alájọṣepọ̀ lẹ́kùn ìwọ̀ oòrùn àti àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí kọ̀ọ̀kan wípé ṣe ni wọ́n ń pè náà àti dá wàhálà tó ń ti ogun ẹ̀sìn sílẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Fani-Káyọ̀dé ló ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí lójú òpó X rẹ̀ lónìí. Kọmíṣánná fún ọ̀rọ̀ àyíká àti ìgbòkègbodò omi nípínlẹ̀ Èkó Tòkunbọ̀ Wahab ó ti ṣẹ́kanlẹ̀ lórí ìròyìn kan eléyìí tí wọ́n gbé síta wípé iléeṣẹ́ tó ń ṣojú ń béèrè fún owó tó tó bílíọ̀nù kan náírà láti fi lè ṣe ètò tó ní ṣe pẹ̀lú àtúnṣe agbègbè kan dípò iye owó eléyìí tí wọ́n gbà fún ọ̀rọ̀ agbègbè ọ̀hún. Wahab ló fi ọ̀rọ̀ ìlédè lójú òpó X rẹ̀ tó sì ní òun tàbí iléeṣẹ́ tóun ṣojú kò rí irúfẹ́ ìbéèrè bẹ́ẹ̀ gbà tàbí irú owó bẹ́ẹ̀ gbà lọ́wọ́ àwọn tí wọ́n ní dúkìá ní agbègbè kan tí wọ́n pè ní Ora Estate ní Ọjọ́ta nílùú Èkó. Ó pín ìròyìn aago mẹ́wàá rọ̀ rèé láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wá. Àgídìgbò 88.7 FM.
àwọn baba mọ́nímọ́ní àtàwọn baba mọ̀yànmọ̀yàn wọ́n ní ẹni yìnyín kẹ́ni ó lè ṣèmí ń ní olùbàdàn tilẹ̀ ìbàdàn his imperial majesty ọba sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Àkànmú Ládọjà àròsà kínní fi ń fẹ̀mí ìmoore hàn ṣé ìdúpẹ́ làá fi mẹ́ni mọ rírì oore. mo kí gbogbo àwọn ìbàdàn àtọmọ ìbàdàn ni o àti olùgbé ìbàdàn ni o mo kí gbogbo yín o àtẹ̀yìntẹ̀ wà ń lé àtẹ̀yìntẹ̀ wà lẹ́yìn òde mo kí ẹ kú ìnáwó ẹ kú ìnára ẹ kú àtìlẹ́yìn wa ọlọ́run jẹ́ kí ìbàdàn máa lọ síwájú o aboyún wa bí wẹ́rẹ́ àga fọwọ́ bùsùn owó àlàáfíà ẹ̀yà máa kó bí ẹyẹ ikú máa kó bí ikú ẹni tí òrìṣà òrìṣà lásìkò tí wáyé o mo kí gbogbo yín ẹ ṣé o ẹ kú àtìlẹ́yìn wa o. èyí wọ́n wíhun àrò ti rọ̀ mọ́ torí awíyáyá kan kì í wí tiẹ̀ kó má ṣẹ àṣẹ Ìdùmarè. ọ̀pọ̀ báyìí lè sùn fi yagi oko ọ̀pọ̀ ìgà ní tàṣírí ọlọ́tẹ̀ àgbáríjọpọ̀ sí láyé fi yẹni àdánìkànṣe ò pé ó tún ti wá yá báyìí àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ aláta nípínlẹ̀ Ọ̀yọ́ tá a mọ̀ sí Odua Tomato and Pepper Seller Association of Nigeria Ọ̀yọ́ State Chapter wọ́n ń pe gbogbo èèyàn síbi ayẹyẹ àjọ̀dún èyí tí yóò wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọjọ́ Wednesday ló bọ́ sí o ọdún tá a wà nínú ẹ̀ yìí Liberty Stadium Ìbàdàn láyẹyẹ ọ̀hún ti wáyé aago 10 àárọ̀ lè tó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn àlejò pàtàkì lọ́jọ́ náà olùgbàlejò àgbà Alhaji Yisau Kọ́láyọdé Hamzat tí wọ́n máa kó gbogbo àwọn klọ́sítà wọn sòdí wá síbi ayẹyẹ Chief Dọ̀tun Sanusi Ìlàjì Farm Alhaji YK Abad Alhaji S.A. Jima Alhaja Sarata kò ní bàjẹ́ àti ọ̀pọ̀ àwọn ẹni